ẹyin wa e je ka jọ jimu ko orin ile Yoruba awa ni ogo adolawo. Wani, emini, eyini, gbogbo dudu lawo, gbogbo omo oduwa, gbogbo omo Yoruba, awani ogo adulawo. Eka bo si ori eto ti osan yi, mo kin pe se daada lewa, gbogbo le nko. Oba Alarabi, oba to ni ojo gbogbo, to ni igba gbogbo, to ni gbogbo to da ni kawo, ko ni gbagbe eni kankan ninu gbogbo wa. Eka bo, ni osan yi, lori eto yi, mo ni baba eweje bakan na, ni ori eto. Awon ni won ma se alaye opolopo ohun fun wa ni alakoko mo toro aforiji fun ohun to sele ni oru ana si oru jeta si oru ana nitori pe bo se kan ara na ni asifun si tata beta pe nkan bayi lo sele bo tile ye pe a o gbo gbogbo ohun to sele ni ekun rere sugbon sibesibe a kon gbodo sora pe ta ma npa iwo wolf a gbodo ma sora nitori pe igba ti wolf gangan ba de oba ma je pe ko se to ma da wa lohun sugbon sibesibe ope ni fun oba olorun oba ati oba Alarabi oba to so wa di akoko yi oba to fun wa ni emi ti a n pe ni edu ti a mi sinu ti o fun wa lofe ti ko gbowo ti ko gba ebo ti ko si gba obi lowo wa gbogbo nkan ti olorun fun wa baba o ni pe daradara na ni ijuba ni ohun ti a o soro lori pati gbogbo gbogi meje nipa ifa ati awon nkan to fi ara pe ni ale yi e o gbo woroworo lenu baba wa eweje nitori pe won ni opolopo ohun ti won fe fi tawa lore ni daada ore ton fe tawa daada ni ko si alebu kokon ninu re nitori pe teyan o ba mo bi to tin bo eyan ma sonu nitori pe o soro keyan to mo bi ti ohun tin bi to n lo keyan dede ji ni wakati orukan ko ma moruko e ko ma mo bi to n gbe ko ma mo lu to n lo ko de lo n lo rin ajo ibo lo fe lo e gbodo ni ibi ti e ti ma bere gbogbo ohun gbogbo irin ajo wa nile aye lo ni ibere ibere oyun ni igba ti baba oko ati abo ti won ba jo lopo iyen ni ibere oyun ibere aye omo ni igba ti omo ba se wen sile aye ti won ki omo kaabo si ile aye mo ki kaabo si ori eto root isele na baba awa awa n pada sile ni o nitori pe ile ni abo isimi oko gbogbo ohun ti a sonu gbogbo ohun ti o ye wa gbogbo ohun to n je ki la sigbo ko wonu aye omo eniyan paapa julo omo ali omo ile aye omo Yoruba gbogbo re ni a fe tuwo ki a fe tunse ko ni pe leni awon ajinigbe wa gbe wa nile wa nipa to je pe jagunjagun ni wa iran jagun baba wa awa ni Antonio gbogbo to da ni kawo gbogbo n to le dumare fun wa o fun wa logbon ori pelu e ṣugbọn ka ma fi ọpa pọlọpọlọ pejo e ja gbe baba wa wole ki a bere eto na ni perewu mi mo boya eyin mo Yoruba si gbọ eyin te wa ni abroad te wa nile okere eyin te ti fi ilu oyinbo te ti fi se
African Fest mo ri e o how are you sir ti fi ilu Ebo ti fi sele ti ojo wa loju awon to mo perewu opo ninu wa mo mo sure pe African Best gangan mo African Fest ko mo nkan to nje perewu to ba de mo nkan to nje perewu eme mama wa se mo nkan to nje perewu odu ati de tere omo alade o ye ki wo mo perewu ntin baba mi Basirat Olatokunbo Olatokunbo Tunji Olabi se dada ni gbogbo yin Temilade sister mi eku dede asiko yi e se ka pe baba wole ki won le bere eto na ni pere nitori pe nkan ta fe fenu ba lasale po baba e ka le eku dede wo yi e ka san eku owuro tori awon mi wa lowuro awon mi wa losan mi wa ni yaleta awon mi wa ni role awon mi wa ni ajin awon mi wa ni fere ejo ba ki awon rale papa julo awon ti o mo yin sa eku ojo ojo o nbi kibi ta ba wa nka ki gbugbu a ku ojo ojo ejo e ba wa yi e ba mi yi oyin soke ki soke ki ba yin soke ma ba yin soke die ke le ma gbo mi dada e ma binu te ba gbo mi betele ma ba yin soke e se e ba ki awon rale ki won mo yin ki won ri yin ki won gbo yin kan gbo ro kan gburo yin kan mo be se je e se mo ki gbugbu a patapata mo ki gbugbu alokunrin mo ki gbugbu obinrin eyin ya wa mo ki yin o eku ojo ojo eku atigba eku bowo ojo se ri mo ki awon ti mo julo mo ki gbugbu awon to ju mi lo mo ki gbugbu awon ta jo je akegbe pelu mo ki yin tesho tesho mo ki gbugbu wa tologun tologun mo ki yin tagbagba oye lagbomoro mo ki yin pata pata eyin te n gbo wa eyin eje ololufe Heritage TV mo ki gbogbo yin o mo se ba fun gbogbo yin patapata o emi ti mo n soro na o ni oruko mi je Olutosin Fatosin omo ewe je be ni oruko mi nu mo wa ki gbogbo yin lekan si mo juba o ṣugbọn ka to ma juba awon eyan eja oko juba Olodumare ka juba awon mole ifa ni karoko titi ka fi jata oni ka pa juba titi ka fi joke odo orokoroko bọlọhun pala adipa fun won ni fe ko lagbe won so gbogbo won fi ti ba si aye won fo bi igba o la para bi owo awo se la o ya pere bowo aso se ya kiko mo parugbo fe karo sopitan aye aja fun won ni agbagbo fe kilibiti won arugbo le won ni ki won mo wa lo arugbo ni ibale ni to ko tele fe je oni ki won mo so pe awon juba nje bayire ba doko a si juba ojo awajuba Olodumare oba gotun iba Olodumare o oba ajiki iba Edumare oba ajige ogege oba ti n gbe ile aye egun ogbagba nla oba to lodi orun ajuba ti yo ojo ajuba ti wo orun iba kutukutu awuro iba ganrin gan osan gangan irin irin awo oru iba osuwi a se ba ile wala a se ba irawo sasa ti nbe leyin fosu pa afefe legelege awo salu aye efufu legelege awo salu orun iba jagumole oluwo de orun iba ranmogan onibode aye ohun orun iba ona maja babalawo ti nko mo npa loju orun
iba isu laalu ogile oko kile ogo ibeyin yami afinjo eye tin je loju oloko afinjo eye e tin fi ye sapa tin fi ko seyin afinjo eye tin fi ye sapa tin fe kun seyin afinjo eye tin fi ye sapa tin fe yin seyin afinjo eye tin fe gungun sapa tin fe gungun seyin afinjo eye tin fi rin sapa tin fi rin seyin afinjo eye tin fi na sapa tin fi na seyin iba ile otete langba aterere kari aye agbohun mafo abi amoto to iba ifa ohun olojumare iba orun mila eleri ipin atori eni ti o sunmo se iba boru iba boye iba bo sise iba ogun yankan bi ogbe yankan bi ogbe iba otari otari gidi eti se yeye ogun iba omo bowo ehun ewiri maje iba ija iba osoosi iba olutasin e to kokko bo ogun iba ope e ta nti di be tin tori igbe ni iba ope e to fidi so kan to fori so pupo ibe egbe oga iba ogba iba iba kori koto orise ewe iba san olojo ba nbi arigba ota segun iba wa iba gan bi olu iba sere legelege ti se gbaju funshon go iba oya ori oriri obirin gbangbanran eti yoko re loko ebu iba adanju iba mojelewu iba okere iba yemoja iba odogun iba osala iba torosi iba monremi iba yalode lodi oro iba monremi lodi ofa iba oba tala oba tasha oba papata tin ba won gbode ranje ibaranje ile ibaranje oko iba fon osun iba igbin osa iba lage motere kange je agbo ka fe rijijobi iba bamoda eti somo sagbohunjin adabare aje adabare aya adabare omo adabare aise bale oro adabare gbogbo abatala gemo ba dase bo lo sa okengba iba gunyan gunyan leto iba roka roka obirin ibadan iba aje ti somo olu ibini iba okun ti somo ode rada iba oro oro poto pomu pomu eto bimo lewe lewe ti kankan o le sofun iba osoyin mo gbon laye eto gbo pa lowo olokun sonu iba olokun iba olosa iba odu logboje iba osun awura ololoyan awede ko to wemo ibe yin yami osuga lode pokia iba ori eni iba ikin eni iba baba iba yeye iba oluwo iba ojugbona iba paripa adaso mamuro ibe yin isoro orun iba laale emi juba loni ki gbogbo ba wa ko se to ntoluwo tu fu en tojugbona oro tarugbo ba so adegun adase to ko se be baba wa ninu gbolohun te fo yen mo gbo kini kan be eso a church ososi ososi de mata nitope bi odun meji seyin baba wa onirja o ba wa se iforo wa ni lenuro wo kan ti won so ro a church be se a church kan na ni ti won so di church leni len so ni aba church mi emi na gbo interview ti baba wa so sugbon e mo pe ifa ni eni mo yi o mo yi ni beni sa en to ba si won ni ti baba lawo to ba to ba dagba to nun ko famo won ni o ti ko tinu re yo run ni onisegun na to ba ni ohun ko segun mo kan so fun pe eyi to ti ko tinu re yo run ama imo imo ma nlo lore kore ni in ti esi ti baba wa ti won so ngba won nkan ta won ti oloyinbo ni pe exposure ti won ni ohun ni won fi down ibeere yen ni igba yen to ba ta ba ri bi odun marun si igba ta wa yi nsin te ba tun lo bere ilu ibeere ba n lowo won o seese ko je pe nkan mi ni won so tori pe ososi to je ode ofa ohun ni atamata se eyin ni mo n lo ososi yi si re bi o kan je alabarin ogun ni tori ise won jo fe papo mora won
ọyẹ mọ pe ọdẹ ara ṣe ogun náà ni ọdẹ bẹẹ ni ṣùgbọn ọṣọọṣì gangan o jẹ bi ọmọ a le pe ni ọmọ lẹyin òòṣà ńlá ọsẹ rẹ mọ gbọ náà bẹẹ ni ọṣọọṣì fún rẹ kò papọ mọ ṣì tí ṣẹmọ yorùbá ni kódà taba ní ká wo taba tú ọrọ yẹn ṣẹmọ pé kò sí nǹkan tó ń jẹ ṣọọṣì ní èdè greek tẹmpìlì tí ó jẹ ojúbọ òun ni nítorí ó wà àwọn olóyìnbó àwọn ọmọ british àwọn british ni wọn knockoff ṣọọṣì ṣọjáre bẹẹni so ìyẹn ò sí ní àwọn rúmọlẹ wọn ń lọ ṣọọṣì o wọn di dá ṣọọṣì bí ọrọ yẹn ṣe rí nìyẹn ṣá ká má sọ jù ẹ ṣe àtipáwà pé wọn pè wá ní ọmọ àjùbà wọn ní ara àjùbà yẹn ní yorùbá ti jáde nígbà kan wá bóyá àjùbà yẹn gan la fẹ́ sọ̀rọ̀ pa ẹ̀ lénìí ẹ jọ́ ìjùbà yẹn gan la fẹ́ fi bẹ̀rẹ̀ ètò lénìí kí lẹ fẹ́ bá a sọ lórí ìjùbà tí ọmọ ilẹ̀ yorùbá jẹ́ ọmọ oòdùà jẹ́. ẹ jẹ́ mọ̀ pé bá a ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ mo ní pé ìbà tẹ bá gbọ́ iye tí mo fi wọlé ní ifáníkárukú títí ká fi já ìta ká pàjùbà títí ká fi jókè odò orókóróko bọ́lọ̀ ń pààlà adípá fún wọn nífẹ̀ẹ́ kò lágbè wọ́n ń ṣe ohun gbogbo wọn ò fi kíni sí o wọn ò fi ti ìbà sí ṣé ń gbọ́ mi ìgbà táwọn wá fi ìbà sí ifá ní ayé fọ́ bí igbá ó là pààrà bọ́wọ́ àwo ṣe é là ó ya pẹ́ẹ́rẹ́ bọ́wọ́ aṣọ ṣe é ya ayé wọn wá dàrú torí pé wọn jùbà ìgbà wọn ni wọn wá tọ àwọn babaláwo wọn lọ ó ní àwọn afá fún wọn nífẹ̀ẹ́ kò lọ́wọ́ wá ní arúgbó ni kí wọ́n mọ tọ̀ lọ o ìgbà arúgbó ilé wọn wá ní ìbà òun kọ́kọ́ tẹlẹ̀ fẹ́ jẹ́ ó ní kí wọ́n mọ sọ pé àwọn jùbà ibẹ̀ ni ó ti wá ní tí ahéré bá dé oko a sì jùbà òjò òun la fi wá wọlé sí ìjùbà ta jùbà olódùmarè amú láti olódùmarè tẹ bá rí àwa ọmọ oòdùà àwa ni a mọ olódùmarè jù ní gbogbo ayé èmi ò tún rí ìran tó mọ olódùmarè tó wa ìdí nìyí tó ó fi máa ń ka tí n bá ń gbọ́ nǹkan míì pé ẹyin ju olódùmarè ni àwọn jù àwọn ìsírẹ́lì ẹ̀rín kan máa ń pa mí ni pé ẹ̀yin tẹ́ jẹ́ ẹyin ju olódùmarè gangan ẹ tún wá ẹ̀fẹ́ tabá fẹ́ ṣe prayer a mọ̀ ní god of kinní kan àwọn ancestor àwọn jù àwọn la máa pè pé Abraham blessings are mine ẹ mọ nǹkan tẹ ní ni o tẹ bá mọ nǹkan tẹ ní ẹ mọ pé ẹyin gangan àkàndá ẹ̀dá òun ni àwa ọmọ òdúdúwà àkàndá ẹ̀dá ni olódùmarè dá wa àwa dẹ̀ la ní kọ́kọ́rọ́ àṣírí ilé ayé ṣùgbọ́n ọ̀rọ̀ náà mi ì tí ì fẹ́ sọ ṣùgbọ́n bóyá màá tún sọ tí a bá ti ń sọ̀rọ̀ lọ ẹ jẹ́ ń sáré gbé abala ibi ìwọlé ná kẹ rí lórí ọ̀rọ̀ ètẹ́ sọ tí mo ń gbìyànjú àti ṣàlàyé yìí ẹ wo ohun tí ifá kan sọ nínú ìrẹ́tẹ̀ ògbè táwọn baba wa ń pè ní ìrẹ́tẹ̀ gbè abala kìíní òun ni mo fẹ́ mú lò báyìí ó ní ohun abí wọn bí kì í wù wọ́n tẹni ẹlẹ́ni ìní mọ̀ ń ya wọn lára adípá fún ìwọ̀dẹ̀ rẹ̀ èyí tí ń ṣe alábàárìn ẹja mo kí fáyẹn ní ọ̀sẹ̀ tó kọjá náà
bóyá mi wàá ṣàlàyé délẹ̀. Ṣẹ́rí ẹja òun àti ìwọ́de rẹ̀ tí olóyìnbó ń pè ní uk, àwọn ni wọ́n jẹ́ ọ̀rẹ́ àtilẹ̀wá. Àwọn ọmọ aráyé wa ń wá ọ̀nà tí wọ́n fi wá mú ẹja. Ẹja òun ló ni bù. Nínú bú sì lè gbogbo nǹkan tí ẹja ń wá, ó wà nínú bú. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìṣúra òun ló wà nínú bú. Gbogbo oúnjẹ tí ẹja lè wá tó lè jẹ nínú ayé àti ọ̀run, inú bú ó wà ń bẹ̀. Ṣùgbọ́n ìgbà tí wọ́n wá ẹja ò gborí síta, wọ́n sì fẹ́ pa ẹja jẹ. Wọ́n wá wú pé kí làwọn ó ṣe o. Wọ́n wá lọ bá ìwọ̀dẹ̀rẹ̀ tí ń ṣe alábàánu ẹja. Bẹ́ẹ̀ ni ìwọ̀dẹ̀rẹ̀ ràn wá lọ́wọ́. Ẹ máa wo ọ̀rọ̀ tá à ń sọ yìí pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ Oòdùà náà o. Ẹ ká máa gbé ìyẹ̀wò sí ra wọn. Ìgbà tí wọ́n wá bá ìwọ̀dẹ̀rẹ̀ pé uk bó la ṣe ṣe tẹ̀mọ̀, wọ́n ní ọ̀dàlẹ̀ bálẹ̀ kú, ọ̀dàlẹ̀ bálẹ̀ lọ. Ìgbà tó rí owó tó tówó, irú àwọn kan náà nínú struggle tí yà ń ṣe láti gbalẹ̀ Oòdùà wa, wọ́n ti gbé owó fún àwọn kan. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ kántankàntan. Wọ́n ń sọ ọ̀rọ̀ tí ò bákùngbé tó jẹ́ pé tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí wọ́n ń sọ gan kò ní ìtumọ̀. Ní ìní dárúkọ. Ṣùgbọ́n gbogbo wa náà ni òye. Pẹ̀lú gbogbo bí fulanization agenda bó ṣe ń lọ, tẹ́ ẹ bá gbọ́ program tí brọ́dà wa yìí ṣe, Mayegun General, mo gbọ́ ní àárọ̀ yìí, bóyá àná ló ṣe ìmọ̀. Ó play video sójà kan. Sójà yẹn ó ní láti sọ pé ọwọ́ òsì lòun lò tóun dẹ̀ ń ta ìbọn tó jẹ́ pé òun kò ń tà sí. Ó náà ni the best sniper ní Nigeria Army. Bó ti retire nísìn, ẹni kí ló dé tó fi retire? Ó ní òun wòó pé wàhálà wà o. Nǹkan tá à ń pè ń kékeré yìí kì í ṣe nǹkan kékeré o. Ọ̀rọ̀ tó le gidi ni. Ó ní pé àwọn lọ bá Boko Haram jà. Ó ní pẹ̀lú ọwọ́ òsì òun yẹn, bóun ṣe ń bẹ̀rẹ̀ sí ní ṣù tó náà ti wá ń pa ọ̀pọ̀lọpọ̀ wọn. Ó ní ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìkan nínú àwọn táwọn jẹ́ sójà, bó ṣe fi ìbọn tó da ìbọn bòun lẹ́sẹ̀. Ó kàn sọ ní èdè bóyá fùfú dè ni èdè tó sọ, nítorí àwọn èèyàn wọ́n máa ń gbé gbogbo ẹ̀ fúnra wọn. Haúsá Fúlàní, ẹ jẹ́ á máa yá. Fúlàní ni wàhálà wa. Àwọn Haúsá wọ́n ti, nǹkan táwọn èèyàn ò fi mọ̀ yàtọ̀ ni pé wọ́n ti kó Haúsá, wọ́n ti kó wọn sí abẹ́ wọn. Táwọn èèyàn ò lẹ́nu ọ̀rọ̀ mọ́. So wọ́n ti Haúsá síwájú, wọ́n ń lò wọ́n. Tẹ́ ẹ bá gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan, Haúsá ni wọ́n máa ń sọ wípé àwọn ń bájà. Wọ́n sì mọ̀ pé Fúlàní gangan ni àwọn yẹn, wọn kì í ṣe indigenous people ní Nàìjíríà. Wọ́n ń ṣe indigenous. So bí mo ṣe ń sọ lọ, ìyẹn wá ni ó sọ lédè yẹn. Àwọn èèyàn tó ń pa wọ́n ti pọ̀ jù. Wípé kí ló dé, ṣó nìkan ni lòun fi ìbọn yẹn mọ. Ó sọ lédè wọn tó ń dẹ̀ gbọ́. Onígbà yẹn Ọlọ́run ni ò pa wọn. Ó ṣáà treat ara ẹ̀. Ó nù wá kọ resignation letter. Òun fi ránṣẹ́ pé òun ò ṣiṣẹ́ mọ́. Ta rí nìyẹn o tí ó sọ̀rọ̀ jáde, ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn. So bá a ṣe ń sọ ọ̀rọ̀ yìí lọ nípa ìwọ̀dẹ̀rẹ̀, àwọn tó ń gbàbọ̀dè tó ń wà láàrin àwọn ọmọ Yorùbá a lè fẹ́. Ṣùgbọ́n Ifá ti jẹ́ óye wa pé àwọn tó bá ń gbàbọ̀dè, ẹ̀yin ẹ di ọ̀rọ̀ yìí mú o, ẹ dì í mú. Ikú ẹ̀sìn ni wọ́n á máa kú. Gbogbo àwọn alábọ̀dè ilẹ̀ Yorùbá. Mo sọ fún yín ní ọ̀sẹ̀ tó ní ẹ lọ gbọ́ fídíò Ifá tí wọ́n dá ní òkè Tasẹ̀ ní ọdún tó kọjá, June 2020. Àní Ifá ń sọ nínú ogbe alára. Ó ní pé Nàìjíríà ó ti pín. Ipe kò ní pín yẹn.
e gbagbe e tori inti nkan to ba ma sele ni physical a ti sele ni spiritual yo ti sele ni spiritual ni spiritual realm Nigeria ti pin mo wa fe be awon eyan wa gbogbo awon to n gbo mi gbogbo eni to ba ti jomo Yoruba o ba je muslimi o ba je kristiani e jo nkan kan ni mo fe fi be yin se ri idi to won fi da ede wa ru to won fi gba esin wa lo isese wa idi e lati nri yi o nje je mo yin pe eni ti a n tabukun re eni ta n ba loruko je eni ta feran ti won so fun wa ni gbogbo le ijosin ati ni mosalasi pe eni buruku ni eni eko ni eni ti a gbodo sa fun ni nje je mo pe ni on gangan gan oun ni itusile wa wa lowo re e bere lowo mi pe tani bayi si esu ni be ni esu ola ilu esu ola ilu ni ta ba gbe gbogbo nti won ti ko si wa ni ori ta ba gbe ti ta se nkan ti fani a se ta lu bo fesu ta fesu ni titi e esu ni o ma ja ogun yen esu lo ma jagun yen ohun lo ma esu ma se die ta ti se ohun ni o nsele yi o awon ebo ta ti ru fesu awon ebo die die ta ru pelu ogun mo gbogbo e ohun ni se ri gbogbo nkan ta awon Fulani nse se mo pe esu lo nse won esu ni o be ni esu lo nse won esu to nse won yen awa se won titi awa se won debi ti gbogbo aye gan awe pe a se ju ti yin po eyin people yi e ma lo gbogbo aye lo ma support ile Oduduwa amen gbogbo aye ni amen to je pe koni si eja restructure wo ile be restructure ton ba restructure leni president kan debe lola ta council e tun e se bere ogun abi e tun e se bere ajan wow leyin ti won ti won a je ke se fun bi odun kan si meji tabi meta kan gbe ile ni se bo fin ni won kan sofin bi pe ko si nkan to nje restructure mo ko da fun Nigeria so kilo data wa fe fi tawon kan fi ni pe e je ka restructure kilo nje be awon to je pe restructure yen won ma se to je pe won a tun yogo igi lese yin ni iyun be iwo dere ta wa nso yi won gbowo fun owo pe owo lele ohun ti di millionaire owo to iwo dere wa so fun awon omo eyan ipe mo nkan ti e se o wa tu asiri o ni nkan ti ore ohun feran ju ni ekolo o ni ke wa ekolo ke wa fi si mi ni enu ke wa gbe mi sinu odo te ba ti gbe mi sinu odo bayi ma wa pe ore mi ipe ko wa je to ba ti gba e ti ri pe o ti nkan mi ke wa fa mi soke nti e ma binu o da be sa se tin ri mi bayi a ni yin pada sa o da o wa ni le a se se o won si se be n to je mo pe e jadere ninu bu I mo egberun ekolo to wa nbe ko si nkan te ja fe ti o sinu bu sugbon gege bi fayen se so ohun abi won bi ki wu won teni eleni ni ya won lara iwo dere ba ni eja ore mi o wa gba nkan ti mo bo ko wa je kini ekolo kakako bi ni pe ekolo bi ti bo to ba fe wa ri mi ko wa ekolo po janti rere ni bi ti mo wa yi wo gan wa je o na ba we pe abi boya ekolo to tun mu aboyo tun yato bo se to soke no han ekolo ni owo re gbaga won fa eja o omi ba tan
lẹyìn ẹja ìgbà tó délẹ̀ omi gbẹ lẹyìn ẹja ẹja ta parapara ó ti kò bá mọ́ bí ọmọ aráyé ṣe mú ẹja nìyẹn tí wọ́n mú lọlé tí wọ́n ń fẹja jẹyán tí wọ́n fi ń jẹ kà tí wọ́n ń fẹja ṣe pẹpẹ súùpù ń tiwọn tí wọ́n mu ọ̀rọ̀ ẹja àtiwọ̀dẹ̀ bá di ọ̀rọ̀ àwa ọmọ òdúdúwa o tó jẹ́ pé gbogbo ohun tá a nílò ń lo Olódùmarè ti ṣe fún wa nípasẹ̀ àwọn irúnmọlẹ̀ wa ṣùgbọ́n àwọn àjèjì wa wọ́n wọ́nà àti mú wa wọ́n wọ́nà àti ba nǹkan wa jẹ́ wọ́n wọ́nà àti ta àbùkù kan èṣù láàlú tó wọ́n mọ̀ pé òun ni olórí ogun wọ́n mọ̀ pé èṣù yìí ní ìletò kọ̀ọ̀kan tẹ bá fẹ́ wọ ẹnu ìlú kan èṣù aṣọ́ọ̀lù yóò wà ńbẹ̀ tẹ bá tún fẹ́ wọ agbolé kọ̀ọ̀kan èṣù aṣọ́lé yóò tún wà ńbẹ̀ kódà tẹ bá ń lọ ojú ogun èṣù tí ń bá ní jagun ó tún wà ńbẹ̀ wọ́n wá wò ó títí pé nínú gbogbo àwọn irúnmọlẹ̀ tí àwọn ará abí tí wọ́n ní ewo làwọn lè tẹnu àbùkù táwọn máa gbà lọ́wọ́ wọn èṣù ni wọ́n wá target tẹ̀yìn pé èṣù àti fásì jọ ń ṣiṣẹ́ papọ̀ ni wọ́n wá target èṣù báwọn èèyàn bó ṣe di pé wọ́n yọ̀ǹda èṣù wọ́n sọ èṣù di ẹni ikọ̀ ẹni ìgún bẹ́ẹ̀ ẹni ànsáfún ibi ta bá ti ń sọ̀rọ̀ lọ torí àwọn èèyàn kan wọ́n lè fẹ́ béèrè pé àwọn kan ti béèrè ìbéèrè yẹn rí lọ́wọ́ mi pé táyé àwọn ẹyin tó bá lágbára kí ni ó ń wò tó fi di pé àwọn àjèjì wọ́n wá kó wọn lẹ́rú àwọn aráàbù àti àwọn european tí wọ́n fi kó wọn lẹ́rú lọ sí ilẹ̀ arab torí ṣe hàn pé trans saharan slavery ìyẹn ni ó kọ́kọ́ wà for many years almost 1,000 years kí transatlantic kó tó. Tibi lára transatlantic yẹn náà ni Joseph fi di ẹrú àwọn onímọ̀ ara ẹrú ń gbà yẹn. So irú yẹn ó wà bẹ́ẹ̀ yẹn then tàbá wa gbogbo kínní yẹn ẹ rí pé ìgbà tí wọ́n wá kí ni wọ́n gbé wá nǹkan tá a ti ní tẹ́lẹ̀ bí education ẹ mọ rántí ohun abí wọn bí kì í wù wọn o àwa náà ní educational system wa tó jẹ́ pé very organized àwa organized nígbà yẹn wọ́n gbé nǹkan tá a ní bó tilẹ̀ jẹ́ pé mẹ́tọ̀dù táyé oníkálukú ń lò ó lè yàtọ̀ bọ́wá ní àwọn bá wọ́n kọ́ ìwé ní ọ̀nà titi wọn ifá ni wọ́n kọ́ oríkì kì bẹ́ẹ̀ tí ẹ wo ajóbíewé tí bàbá wa ajóbíewé tó bá bẹ̀rẹ̀ sí ní kí oríkì ẹ wò pé abáwọn ló ṣe rántí gbogbo kíní yìí ná bẹ́ẹ̀ ni tí ó láì wò wé ṣé àwa fẹ́ sọ pé ṣe kò wá educated ni being educated ẹ má bínú pé mo sọ lóbo ó yàtọ̀ sí literate fine àwọn bàbá ńlá wa wọ́n lè má wà literate ní English bá àwọn English náà wà literate ní Yorùbá so àwọn náà illiterate ni wọ́n bẹ́ẹ̀ ni àwọn náà illiterate ni wọ́n so ó ṣe wá jẹ́ tiwa yẹn òun ni problem táwọn ò rí àwọn as inferior torí pé ohun abí wọn bí kì í wù wọn ni wọ́n wá mú education wá ok fine wọ́n tún wá ní àwọn mú health services wá health services tẹ́ ẹ mú wá ní ilẹ̀ wa náà àwa náà ti ní health services tipẹ́ látìgbà wá ṣẹ̀ àwọn eléwé ọmọ wà àwọn tó ń gbẹ̀bí àwọn agbẹ̀bí wọn wà àwọn tí wọ́n ń ṣe ti ṣọ̀pọ̀nà tó jẹ́ pé wọ́n fún wọn ní immunization gbẹ́rẹ́ wà tó máa protect yín against àjàkálẹ̀ àrùn
orisirisi nkan on lo ti wa lodo wa je bi gbere tawon yan sa fun won sa ngba bere yes ki wa ni abere won po won ti po kini yen won ti po sinu syringe won gun si yin ni ara won te gbere na won mu won se bi ko le ba eje sise ni won sin gbere won wa la ebu to je medicine yen won la si ko le wonu eje lo a de wo be lise gbogbo ru awon nkan yen la ni tawon oyinbo yi to won de ri pe ati ni gbogbo e bo won wa koko wa wa nu lati fi enu ba nkan ta ni won ba je ki pe ko da be ni ile eko ti won wa nlo yen nigba yen ton eko ton gbe wa awon yen ni ton ti eko yen se wa ma so oyinbo bayi Chinese melo lo nso lo nse yinbo Japanese melo lo nso yinbo ta lo le duro legbe Japan ni di oko sise pelu pe won so yinbo yi na so je ti ri pe ki nse oye ka le so yinbo pe te ba lo awon ilu igba kan ti mo lo si Netherlands ti a ma lo Netherlands every year nigba yen ti mo nsise pelu Shell Exploration and Production Leko Snapco ta ba de ibe yen ta ba fe jade ta wa nwa ona ta bere ona lowo yan please can you I'm going to so so place afiyan a ko ma wo yin ba o gbe yin bo bo ko ni da yin lohun ijo kan a bere lowo kan nu pe ko jo abe e mo nkan to so o ni pe ka lo ko bi won se speak Dutch igbe because awon eyan ni ma da wa lohun inu obi mi tori mo wo pe o to ni e wo awon oba wa ti awon ijoba wa ti won je ebo oyinbo se mo pe ko ye ke awon oba wa ma so oyinbo si won yes yes o ye ka awon yen na kon lo gba ongbufo ti won sanwo fun kon lo gba kon sanwo fun ko interpret sugbon awon eyan wa a ma nfe show wi pe I am well educated I'm a literate person a ma so yinbo bi opere te ba de awon ile iwe kan nile yoruba o ma please do not speak vernacular ani problem ani soro eledumare o ba wa yanju isoro yen so te ti yanju e na ka wa funra yanju re ni so nkan ti mo sha nso lo loro kan ni pe awa ni eja iwo dere ta nso yi ohun ni awon odale to wa laarin wa awon mo eyan ti won fe mu eja awon na ni awon amunisin ti won wa si ile wa lati wa ba nkan wa je looto looto won si mu awon nkan wa won ba je won ko awon mi lo titi tawon omo ti won fi lo lewe ti won wa di ota baba won awon omo mi won a jo gbogbo nkan agbara ti olodumare to jogun fun awon baba won lori pe awon ti di ka dupe lowo agitation to change mind opolopo awon eyan because to ba agitation ni kini yo ba fe pare tan bẹẹni e ma sọrọ le ma binu bẹẹni e paro ka ma dupe ni tori gbogbo nkan lo ni idi to fi nsele fun idi eyi gbogbo nkan ta nso lo mo so le kan mo ni ta ba de bi toro yen ba wa a so igba ta yen ba bere pe awon run mo leyin kina nwo ti awon eyan fi wa ti won fi wa kun won leru tan fi je gan nje je mo pe ifa ti so tele tele o ki awon eyan ni lo bi pe nkan bayi bayi nbo o sugbon won gbo ikilo won gbo kilo in lo fa eje atesiwaju tori nipa ti ba yen mo ti salaye pe teyin na ba gbo inta fi be ba na la fi bere awa de ni omo ojuba awa la mo bon se njuba olodumare awa ni a mo
ba se njuba oba adani waye gbogbo ruko ti won pe olodumare baba tin ba ni eje so eje paro kan fun yin ni gbogbo ruko ton le pe olodumare boya ninu esin kristeni ati esin muslimini o ko si oruko na inu fa inle ti ba ki wa lo wa de ti aba wa n pe ta ba ki olodumare ta fun ni oruko a n pe olodumare ni eni bayi eni bayi eni bayi awon kan wa de won wa ni awon baba nla wa won ni won mo olodumare e gbo iyun se o se se ko se se sa ko se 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 o ti o ye ibi to ye ka ti mo pe won pe aja lobo fun wa on niyan ibi to ye ka da ti fun wa niyan pe won pe aja ni obo fun wa e je n fun yin ni apere kan mo fe se apejuwe in ti mo nso ta ba n se iwure yato se ti mo ti ki le kan iba ti mo se e gbo iba ile yi na ke wa fi wo nti awon eyan ma n fi n se adura ni church ni le josin ifa ni pe iba olodumare oba ajiki iba olodumare oba ajige ogege oba ti n gbele aye gun okitibiri oba ti n pa ojo ikuda o ni aterere kari aye awusikalu oba joko bi irikale o ni eleburu ke ajimukutuwe ogiri bajigbo oba ti n fimole se aso obora oludare oluforiji adimula olofin aye ohun orun afunwe akewen onwenwe ake biala se n gbo mi o wa ni ohun loba alate ajipa oba olofa oro oba dakedajo oba wosusekan oba ajuape alaba alase lori ohun gbogbo araba nla eyi ti mi gbo kiji oyigiyigi oba Eku oba Igbo oba Tenile forigbeji omi awa maride olugbohun mi mo torun ela funfun gbo oba toto bi aro pamu di gijigi ekun awon aseke awi ma yehun olu ipa oba Iri arinurode olumoran okan abowo gbogbogbo eyi ti n gbomo re nu ofin aye ti n gbomo re nu ofin orun iba o to olodumare se te ba wa gbo iru iba ta n ju fun olodumare se ni pe iru awon eyan be won omo olorun ni won ku mo olorun itanje na ni gbogbo e won wa tan wa je ni baba se n gbo mi dada beeni olorun a gba fun wa mo n gbo yin odo boys yin lo bo mo n gbo yin okay ma sumora die si mo sumeyin die tetele ni se gbo bayin ehe mo n gbo dada okay olorun a gba fun wa ni gbogbo ona e je ka tesiwaju nitori gbogbo ibi ta n lo ko jina ibi ta n ya lo po ati papa pe awon ti a fe soro le lori leni o je awon nkan to ma je ki awon nkan ta nse lori oro ya nkan lori isedele awon ba program eto isedele yi o ma je nkan to ma tete yi wa dada gbo ki mejo nipa ifa ni mo fe ka tono e leni okay eja yanana in to je nkan gbogi bi mejo ke to bere sa ke to bere baba e ma binu si mi e je n ba won ara le soro die ti eyin ara le mo be yin gbogbo eyin ti en wo eto yi e ma gbo setting kan ma fun yin ni iseju kan si ya ko ni pe iseju meji nitori pe iseju meji jina e ba mi mu iwe ati kalamu yin si itosi lati ko awon kini sile ki se dandan ni ke mu lo leta lọjọ waju ṣùgbọ́n ẹ kọ sílẹ̀ kó ba lè jẹ́ àkàwé àti àfiyé fún wa kó ba lè jẹ́ nǹkan tí a lè lọ wò nítorí pé mo rí ọkùnrin kan tó ní bulletproof vest ṣé kò sí ni kan ṣe fún àwọn àmọ̀tẹ́kùn
bulletproofest wa ton se data temi gan ti ri oti won tun fi han mi loju kini ri nkan to kan sele ni pe iropo lode oni nitori pe awa yoruba aburumora wa made so dita se burumora wa nitori pe awon igbese ti an gbe nigba mi ti o da lo wa ra wa iwo o poju laarin awa mo yoruba boya tore no ni pe nkan je iwo won je iwo won je iwo boya para mi o mo mo kan ro lori mi e pe ngba mi ton ba ko leko orisirisi nkan le yan ma ro lori pe kini so jora won se ko jora won so para mu se ko para mu sugbon please ask this baba what is the difference between osedudu and the funfun by some kerubans won kan mu pe kan mu dudu kuro ni be ni Oshe is Oshe. If every weni. Waka wo peta ba fun yin ni Oshe dudu ni shosh. Abi ni keru wan sera fun. E wo pe dudu. E yon mo adamo. E yon mo yo. Bada e shoro. Ta ba fun yin dudu ni si. E so pastor. E loru ko. Tori e ni. Oshe. Nima tmo onse shosh da da. Right. Tu ba ma shoshe fun yon mani. Ra Oshe e wafun rara e ni. Tu ba ma alun. Kwa kondo ma fishin. Kwa mani ra wafun rara e ni. Ma beg badura si. Ni to pe mo ti ra fa won kan ri laye igba kan igba to ya leyan ni okunrin o ti sogun si kini eni sa dura na lo n gba na nikan lo ma dura gba ni o ti sogun si ni se orisirisi ogbon are kereke lo wa lowo awon eyan wa so eyin eyan wa o da pe iseju kan ti afunra wa ta yara wa o ti pe ki baba gbonsoke o da mi loju pe boye ti ni iwe yi ati ohun kankan ewo temi leleyo emi na ko nitori pe mi fe gbagbe mo fe ko je nkan to je pe gbogbo gba ni mo fe abi bade wale to to ni ose lo se nje right ose lo se nje ba je big beans ke je wa riro adalu adalu nje adalu oruko meji adalu ni je won kan fun loruko mi mo alowo ni se sha ti pe awon chinese na ti bere si se gari nisin te ba mura dada nkan yin e bere si nani re nani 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 o nani nani lan lani ejo choji from chicago yes sir eje ma binu ose dudu te so yen nje je mo pe awon chinese gan won se ose dudu bayi yes won tin se dudu what is this e gbon soke ni nkan ta ni lati nkan ta nilo lati fi kun ti wa nje eje wa ja eje sare ja yin sin kan kan eja sikaka pa baba se dudu titi wa on lo daju ni gbogbo le aye yi kini idi kini idi boya eyan kan owo aye wa lare won wa difa fun idi nkan ti mo nso ni pe to ba je pe a ntele isedale wa a ma ti di awa la ma wa won aju ni gbogbo aye a ti bo a le ma bo ase idumare adipa fe eyan yi won wa ni pe owo aye wa nbe se ran pe awon ise fa kan wa ti won a se to ni ewe okay eje nfun yin ni pere ewe kan wa ton pe ni ewe origin ipe kan forijin se n pe we ni won mu won gunmo ose ewe mi wa to nje boya ewe ma fowo kan mo mi ewe to ma n bu owo fun yan ewe isawere pepe orisirisi ewe awon aseta awon apota orisirisi nkan meyin ton ba gun papo ewe yen o ni essence ti olodumare to ti fi si agbara ti olodumare fi sinu awon ewe yen awon baba wa si mo awon ewe yen won wa mu ewe je ewe jagba ewe jogbo won papo won gun mo ose idi ton fi gun mo ose ni pe ka le ma fi we taba tin fin we o tin e sa le ma fi ewe lasan gbo ara ehn so bo ton ba ti mu ewe yen ton ti gunmo ose te ba tin lo ase to wa ni ara ewe yen lati odo olodumare ase yen yo ma wonu ara eyan lo e wa so fun mi ninu iru ewe iru fe ewe be ati iru se
irufe ose yen ati ose Lux abi ose Joy ewo ni ewo lo wulo ju mo kan fi se apere ni e je ma ba eto lo se mo pobirin na fi polowo ose Joy baba ben Joy o ko je pe ah ona ti Eledumare ma ngba to ma fi se nkan olorun lo ye ninu Yoruba Natural Products ti an gbe jade tan pe tan po lowo awon kan bayi ni o ma wa ninu re e fun mi ni seju akokin ba won ara le soro die ninu nkan tan po po lowo lori Yoruba Natural awon se bayi ma wa lori e bi ose aforiji ose itesiwaju ose imularada gbogbo oru ose bayi la ma ni orisirisi ti an po po lowo laipe laijina ki odun to da meji si die olorun yo fun wa se awon kan to le se nfa ti a se nfa wese yin ni pe a nwo bi a se ma to papo to se ma di odidi nitori pe a fe ki awon eyan wa ku won bere si bo loko eru a fe ki awon eyan wa kan ewe anu ose anu ma wa ose foriji ose tesiwaju orisirisi ose lo ma wa ti an popo lowo imo Olorun to Olorun fun mi bakan na ni mama e je nkwa nkan ti baba wa kan ko ni bi bayi papa e ma binu si mi eyin ara le o nitori pe baba we je odudu agbe wa o won kin ni ayin kan kin lori WhatsApp message ni kan ti kin ewe rira lowo awon alagbo pelu gbogbo nkan bayi ni a nseto lati po papo lowo Olorun anu a fun wa se ninu Yoruba aba Yoruba Natural Medicine wa lati ni Yoruba HBP Medicine ti anta lowo lowo fun awon yen wa orisirisi testimony ni ade ti gbo lori e papa julo bi o se nse ise takun takun fun awon kan mo ti pe ni anu abijeta ni baba kan pe mi pe ogun yen gba ki lori te se pe bayi ke to gbe jade pa o le se se kini kan won sa bere si se pe kin jo toro Olorun se ani supply to po mo ni ani pupo won ni soke e ba mi fi mewa ranse ti mo de ba won fi mewa yen ranse laipe ni aipe ina ni agbara Olorun gbogbo awon to ba ra at least 10 bottles of this one a ma fun won ni t-shirt Yoruba Natural ti an pupo lowo lowo nitori pe gbogbo nkan ti a fe fi gbe nkan ti wan ti wa laruge la fe fi gbe laruge nkan to kan ba wa je gege bi omo Yoruba ni pe we lack packaging seriously packaging ta de lack yen o je nkan to buru jai ti o je ki nkan tete dun fun wa ti o yin bo ba te ba lo si McDonald's won mu chips won ta won fi sinu pali fun wa but ta ba lo wa dun dun je mo pe package e be ta ba lo ra dudu na plantain chips to wa gba to gba yi nisin to gba yi nisin se npa wa ni awala ni dodo kire to ye ki awon eyan ma ta lo goboy goboy ko je eating ko je very good food ni lui a le package e awon to ba package e e wo heritage studio leni o se mlanu pe ma kan fenu ba die ni mi ni soro pupo lori e bo o ye ki fenu ba ni to pe tin ba fenu ba o ku po ka to ko de si otito kan ninu mi ni te ba wo heritage studio leni packaging ni this is what we need to do to make us progress anything that's below par don't fall for it anything to but we establishing a school very soon at ibere si shelore Yoruba Center for Traditional Studies no pe school yen nitori pe igba ti won pe mi si pade school yen baba eyin na wa ninu pade yen papa nigba ti won se ipade yen mo pa microphone yin tetele je kin ba yin to pada e ma binu si mi eyin na wa ninu pade yen ibe mo so pe you are not going ahead because of what you're doing how can we come to ile onifa kibe ri jakujaku composile elegbo elomi e le gba omi mu ninu le onisegun mi nitori be se ma ri bo se ma ri awon yen wa ton ba lo ra chinese food yi ton ba lo ra won a di kan so orisirisi nkan mo le won be bo sibe won se ma ra bo sibe p
people just want to do things. I personally, I will never touch anything that is below quality. I will never touch anything that is not up to standard. Yoruba standard, lafe. But Yoruba standard, tawon yon gbe jade, ewa gbogbo atan pariwo lori ikini agitator ni agitation ni sin. How many people are doing it right? They're doing crap. Elomi a se scrolling thing by. Elomi a lo soke. Elomi a lo. How can we jagba jagba? Wọ́n ní nǹkan tó ń bá sọ ló mátà. No! Nǹkan tó ń sọ kọ́ ló mátà. What you... bá ṣe rìn lákò ni. Bá ṣe rìn lákò ni. Ẹ ṣe wọ́ tẹ bá mọ̀ pé nǹkan tó ń sọ ló mátà. Ẹ ṣe wọ́ bàǹtẹ̀ jáde. Kẹ́ máa wọ bàtà lọ. Kẹ́ máa wọ bàǹtẹ̀ jáde lọ sọ́jà. Ẹ ṣe wọ bàǹtẹ̀ lọ sí ṣọ́ọ̀ṣì yín. Ẹ ṣe wọ bàǹtẹ̀ lọ bí tẹ́ ń lọ. Ẹ ṣe máa try láti dress well. Ìjọ tẹ fẹ́ lọ fẹ́yàwó, ẹ ṣe múra dáadáa. Ẹ mọ̀ pé ìyàwó Oduduwa ta fẹ́ lọ gbà yìí, Oduduwa ìyàwó ni now. And when we started bringing everybody together to work properly on a good platform, and it was working for us. It make a lot of noise, but this time around, owó ni gbogbo wanle, owó tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo ẹni tẹ bá fẹ́ order, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa order later. Ká make sure pé nǹkan tá a fẹ́ sọ yìí gangan ká tẹra mọ́ dáadáa, ká yanjú ẹ̀, ká débi tá ń lọ, ká mọ nǹkan tá ń ṣe. Ẹ jẹ́ ká rìn ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ. Àwọn òyìnbó wọ́n gbé táì wọn lárugẹ, àwọn Chinese wọ́n gbé ogun wa wọ́n gbé lárugẹ, wọ́n rí package yẹ. Yes, Baba Irite, presentation matters in a successful business. Yes, presentation matters a lot, and it matters a lot, and it matters a lot. Right? The studio kinto was studio leni, in Kotimonini studio lele kinto was studio leni. The herbal medicine thing was on the screen. But later on, monia, Baba, mi le lo photo timodi and kinto joko si studio, mulati she studio yen. Again. Right? Some people have said to me, do t-shirt in Nigeria. I said, who's going to do it for me? I can't do t-shirt in Nigeria. Because when they make it, you wash it one time or two times, odenukole. And the good thing is that, gbogbo eyin ti etira t-shirt lowo mi, e so toto o, e ma gbe mi o. Te ba fe kele dumare ko gbe yin, e ma gbe mi fele to toni ke so. En to ra t-shirt, ti o bere pe, the quality is fantastic. Mo fe ko so fun mi. En to ra t-shirt, ti o wo pe this quality is good, mo fe ko so fun mi. En to ba ra to ba ri pe quality yen o da to rada, mo fe ko pariwo sita pe this quality is not good. E ma gbe mi o. Te ba fe kele mare dawun adura yin, e ma gbe mi. E so to to fun awon omo Yoruba ni. E je ki awon omo Yoruba ri to to oro nkan to sele ni ke je ko se. Mo be yin gbogbo nkan ta ba nse, ẹ jẹ́ ká máa ṣe dáadáa, ẹ jẹ́ ká máa rìn ní ọ̀nà tó tọ́, ẹ jẹ́ ká máa ṣe, ẹ jẹ́ ká fi, ẹ má jẹ́ ká ṣe nǹkan ní management. Ọ̀rọ̀ flag náà, wọ́n gbé flag dúdú àti pupa wá. Kí ni ẹ? Ṣó Fani Morus, ṣó fún ó jẹ́ nǹkan tó wùn yín tẹ bá rí. Nǹkan tá a bá máa rí, ó tọrọ ní kẹ́ ẹ má sọ òun. Ẹni tó bá fẹ́ larímọ̀ kọ́ larímọ̀, ẹni tó bá fẹ́ bú mi kó bú mi. What I want is the best for Oduduwa. For Yoruba nation. Nítorí pé nǹkan tó máa jẹ́ kí Yoruba nation kò dúró nìyẹn. Ẹ má sọ fún mi pé a máa yanjú nǹkan kan létà. No, ẹ yanjú ẹ nísìnyí. Nǹkan tẹ́ ẹ sọ fún wa pé a máa yanjú létà. Nǹkan tó di wàhálà sí wa lọ́rùn nísìnyí tí ìkákọ̀ òun àwọn Fulani nídìí mọ́ nìyẹn. Ẹ fi wọ́n lẹ̀ à ń yanjú ẹ̀ létà, tá a bá débẹ̀ à ṣe tiwa náà, tá a bá ṣe kínní kan. Rubbish. If it's not good now, say it now. If it's good now, say it now. If you don't like it later, say it now. Why do you want to wait? Why do you want to manage? Ka buenu lo je kan gbalẹ wa, ka ma se nkan to ye ka se lo da wahala lenu aye wa. Let's do things right. Don't worry about what the next person is going to say. Whatever you want to do, do it best. Whatever you want to say, say it right. Tin ba se nkan ti o da, ti e ba n gbe mi leyin, ma wa yin lo sinu okun.
ma wa yin sinu na pa na padi nkan ma so fun one church niyan but tin ba se nkan ti o da e ba mi wi e le ba mi wi pelu ife but ti e ba tin se nkan ti o da ti e ba ba mi wi te n bu enu pe ah awon fe heritage binu ah o fu tu fe te bi asa sister Adejoke omo ba ibi te ti ma bara yin ibi ti o da ni o because emo oni to ma emo advert kan ton se ni o wa ihun ba kan won ni oni moto n gbe oro run o se tun ro je iwo se wa je kike aroye be e baka o ran to ni moto tin gbe osare eku ten to te mole logun to ba e nkan ti o ba da tin ba nse e pariwo sita ka mo pe lagbaja nkan to se so ma le change koni di baraku igba ta pariwo fulani nkan to je gbogbo nkan ti won se ko di baraku niyan e je ka para soro Babawa, nitori the white was the red and black flag designed by kids. Yeah. I don't know. But me, I will stand for the truth. Yes. Like no one ja ni loot, I will not inja. Everybody pariwo lori like one ja, ejeka shikini. No? That is not what I want to do. I call the right people. Bashin soro lo woy. Kini times up. But she saw a lower one she meeting Lori Oro yen. But Lua want to make a change about that problem yesterday. Because I will call the music. But we still have to do it right. Quick in she radio lower. A ti moji twe. A ti bade bikon. A yosu no log be radio dani. What nonsense is that? Eje ka won ti kon yiki shenon. Ka wito ma diwo. Toma go ade. Let's see one first. Why do I need to go and take up a radio again? I don't want to go there because I don't want to criticize people. But sometimes I get angry when we don't do the right thing. Baba, e je ka pada si that in bo. E ma binu eyin yan mi gbogbo. Baba wa e si wa nbe abi e ti sa lowo mi lowo e ni sa lowo mi lowo. Eledun agbe. Agbo yin sir. Ase. Me gbogbo in te wi na ni mo kuku ngo mo si mo pe gbogbo awon to ba lo ogun ti epolowo nsin to je ti awon ogbon ti olodumare jogun fun awon baba nla wa oun na ni epopo te fi se ogun yen o ma je fun won ami ase olodumare lase obatala ti nbe lenu mi ogun yen a sise fun won daada ma ma gbo in ti won pe ni ijeri lọtun lo si laipe Eledumare ase ese be se ni ka te siwaju ani a fe so nipa awon nkan mejo gbogi nipa ifa beni sir ka to wa menu ba e je ko juba eni to koko so oro nipa re iyen ni professor Idowu Odeyemi Beni, on a comme nous banino presentation quand ils vont chez ni bacon. Mais ça fait bad dans aussi. Ben, tout l'idée, mon juba, mon fils bafouan. Et ça mon pe, on y pe, et ça fait gun. Tu aurais nous juba, et puis comment wakbo, et ça font paka. Yo re ni juba pe ko mo wo igbale iba yin le jaju to fi di omo olu odo iba tin le ko loju to fi di omo ajibale soro so emi juba gbogbo awon ara waju mu juba professor Idowu Odeyemi lori eight essences of ifa ti mo fe salaye fun awon ara ile ima so lede gẹẹsi ko le tete ye wa daada ele se amulumalae ko ba le ya won oro kan wa ta ba tu ni yoruba elomi yo fe to osu mesan koro yen ko to bi oro yen sita to ko ni ye ala oko na essences alakoko ninu meje ijo ta fe kale nipa ifa spiritual essence
spiritual essence. Oje ikan ninu awon nkan gbogi to wa nipa afa kini tumo ile oni ile ti mo ipo awa eda the place of man as spirit gege bi emi ni aye in this cosmos powers of matter and all the aspects of the ontological evolution and development. That is the first essence. Kin se mejo yen nikan lo wa n pa fa o a kan fe mu be ni o eleke religious essence itori e ni emi fi ma n so fun opopolopo awon eyan ki won ni ifa is not a religion. Ifa is not a religion, it's a spirituality. Iro o ifa ohun lo ko gbogbo kini yi ohun lo ni gbogbo e. Religion wa ninu fa, spirituality wa ninu fa. E mo gbolo elekeji ta pe ni religious essence inyun o relate mo in ti oloyinbo npe ni faith, sermon, catechism. Kini itumo eleyi ton ba ni eyan fe kapa e bere lati eji ogbe awon baba yen won joko e wa lori ikunle abi ke wa loyin ile ile won mo ko yin ni ifa otototo orororo ototo pa ototo laje mumu loto loto la folo esunsun senu ontori ntori won ton ba ti ki fun yin won wa ni pe keyin na tun ki ifa yen pada ke le ran te ba ti kiyen tan won le o le je boya ese meji won ko inu ijogbe to ba di orun iyan ojo marun ni won tun ti o tun pa eyi ti won ko yin tele e wa pada wa e wa tun ki fa won baba yen te won bon ye ibi awon oni catchist na bon se ma nse kini won ehn o ti wa nu fa tipe religious essence fi na ibe lati ma mu itaniji lati ma mu itaniji wa tawon kan ma npe ni evangelism a mu itaniji wa e je fun yin ni apere eti mo nso yi te ba wonu iwori meji o du fa kan ni a npe ni iwori meji fun awon ti o ba mo in to nje be ifa o ni eni a ba wa de la ba rele eni a ja ba wa in la ja n ba lo ade a fun eji koko wori eyi ti o tejumo akapo re girigiri ifa tejumo mi ko wo mi re eji koko wori ifa tejumo mi ko wo mi re eji koko wori to ba tejumo ni la lowo lowo eji koko wori ifa tejumo mi ko wo mi re eji koko wori to ba tejumo ni la laya ma yala ni la bimo lemo la ni re gbogbo laye eji koko wori ifa tejumo mi ko wo mi re eji koko wori ta ba gbo oro yen akokan ro pe ifa kan so oro ni inti fa so nbe on ni pe ajalorun olodumare oba to da aye ati orun to ran awon irun mole re lati se awon ise wonyi o nso fun awa omo odudu ai pe eni ta ba wa si ode ohun ni o ye ka ma barele tori pe eni ti aja ba la ja n ba lo teri pe ti amọ nbe ko mo okun awon oro si ti ohun ni amujade ninu fa yen in ti ba nso fun wa ni pe iwo to jo mo ogun ogun ni osa to te irumole to tele e wa latode orun iwo to jo mo oya iwo to jo mo osun iwo to jo mo batala iwo to wa lati orun ifa
iwo je omo sango lato de orun ifa ni eni awade are awade le aye tan awon ta wa ba wade ta ba wa aba won ile mo awon rin mo awa ko won sile ani won wa ivu awa n tele ajeji kaakiri ke ma wo nkan ti ifa iwori meji yen ba wa so o ni pe awon lo ye ka ma tejumo kini tumo ka tejumo nkan e ma binu bi pe mo ma lo oro kan lati nu bibeli e gbo nkan ti te ba ranti igba ti won so tori oro ti mo nso yi na nkan to se oro kemet ni ten to ba mo npa kemet a ri pe inu kemet writing onu your story ipe igba ta won omo won bere si ni complain pa won eran ti won yen mana ti so awon won fe jeran ti won fi ni yawe o wa ran ejo lati serpent to n bite won ta won yan ku ti mo se wa lo gba pe sanu to ba mo pe wa pa awon eyan yi ma je kin lead won mo to fi ni pe ko lo gbe serpent ipe to ba ti teju mo serpent yen o ma leave mo ra mu oro yen be yen si nkan ti fa nso ta ba fe survive olodumare aja lorun o nso wi pe ani lati teju mo eni ta ba wa si ode ka ma ba sina tori aja ti o ba gbo fere olode yo sina aja to ba de sina nko iyan di aja elegbara o won ni eni aba eni a wi lona ti o gbo aja ta ba wi lona ti o gbo iyan daje elegbara agbo momo ta wi lona ti o gba iyan di agbo mole ọtọtọ èèyàn ta bá wí lọ́nà tí ó tó ṣe tí kunkun tó náà ò gbọ́ ní ẹjọ̀wẹ́ in tí ó bí ó bí fún ìdí èyí ìwòrì méjì a kàn rọra yan ní abala ìtanijí ibẹ̀ yẹn pé ká tẹjú mọ́ àwọn irun mọ́lẹ̀ tá a bá wa ní ìdílé kọ̀ọ̀kan àti èèyàn kọ̀ọ̀kan nínú àwọn ọmọ adúláwọ̀ kò sẹ́ni tó jẹ́ pé tọ́n bá ṣe ẹsẹ̀ ń tayé láti kékeré wọn ò ní mọ irú mọlẹ̀ tó bá wálé ayé kò sẹ́ni náà ẹni tó bá kò ṣe ẹsẹ̀ ń tayé tíru ẹni náà bá tún wá lọ tẹfá ifá tó tẹ̀yẹn á sọrú irú mọlẹ̀ tó bá wá sí ilé ayé everyone gbogbo wa pátápátá ni òun bá irú mọlẹ̀ kan pàtó èmi ó lè jọba tálá mú bá wá ẹ̀yin ó lè jẹ́ pé bóyá ọ̀ṣun ó lè jọ́ṣun lẹ bá wa ìyẹn bẹ́yẹn ẹlẹ́ẹ̀kẹta ni divine essence yìí òun lórí léètì mọ́ method of divination àti access sí esoteric information ǹjẹ́ gbọ́ mi it relates to method of divination and the access to esoteric information ìyẹn ni divine essence mechanism of divination and the systematization of the collection of the divine messages its processing and its interpretation a lo si ìdí ẹ láìpẹ tá a bá ti dé abala kẹta kọmpútà àti ifá kí ni ìbáṣepọ̀ tó wà ńbẹ ìyẹn bẹ́yẹn ẹlẹ́ẹ̀kẹrin essence of praise and sacrifice ẹgbọ́ nígbà tá a wà ní ṣọ́ọ̀ṣì ńgbà yẹn with the sacrifice of praise unto the house of the lord àwọn tí wọ́n lọ lè jọsìn wọ́n rántí orin tí mo sáré kan ńbẹ̀ ifá ó ní essence of praise and sacrifice kí ni ìtumọ̀ eléyìí tá a bá dáfá níbi divine essence yẹn ẹlẹ́ẹ̀kẹta tá a sọ lẹ́ẹ̀kan ifá kò sí ifá náà tẹ tí ó ẹbọ ni wọ́n ní kó ṣe torí ẹbọ la fi dálé ayé ẹbọ la dẹ̀ fi gbé òpó ilé ayé ró ẹni tó bá ń sọ pé àwọn ẹlẹ́bọ
eni yen o ti di o ti doko eyan ni o ṣugbọn ifa oun ni ojiji ojiji tin ji oku ale ana gbogbo ana oku ni aje ko to di pe ifa nji awa kọkan ti pe ka taji ka dide ka wo nkan ti abawa sile aye ka le badas di omo alade eyi ta je. So essence praise and sacrifice yi on lo relate mo foundation ati itumo veneration and sacrifice ta ba lo rubo e gbo ti igba mi won ton ba n se irubo yen won ma ki ifa lati won le ki lati eji ogbe titi de ofun meji won ki okan ran sa bilari won ki mo ose otua won ki gbogbo awon won ma ki ese fa ti o jade fun eni gangan won tun ki omo ye boya to ba je ogbe otura inifata da won ki ogbe otura na ton ba tin se iwure yen won tun ki omo ye to je otura ogbe tawon kan pe ni tawon baba wa pe ni otura oriko ori gbogbo wa o ko iku yo ko arun yo ko ofo yo ko ejo yo ko oran yo kan ise yo kan yo ko egba yo ko irun bi gbogbo ori wa ko konko on la fi ko ori wa o wa gba gbogbo re yo gbare aje yo gbare aya yo gbare omo yo gbare isegun yo gbare atokere yo atoke doke yo gba ile aiku yo si ba wa gba ile gbogbo patapata agbagba ogede agbagba ni fa o fi ba wa gba wa. Elekarun medicinal essence eleyi iru e te so te fi awon ti won wo yi lekan ara medicinal essence ifa na ni ifa lo mo ewe lo mo egbo lo mo gbogbo nkan ta le lo to je pe ni ti ifa akose la ni ti osan yin won pe ni ogun ṣugbọn ni ti ifa akose oun ni won pe awon atin tun ma ni atese gbogbo ele ni babalawo ati iya ni fa mo mo yin ba yen a le soro titi dola lori oro medicine yi opolopo awon eyan ni won so ni won bere egbo nkan ti enikan bere lekan to ni pe se ko si ayeta ko si gbogbo kini yen o wa nufa emi wa nso nsi mo wa nso loni pe igba ti olodumare ti wa to ti wa nji awa to je pe imi inu wa je engineer elomi je medical doctor elomi je civil elo orisirisi awon profession to wa ni ile aye o ni opolopo awon to ti wa wonu isese wa ti lo je pe won ni lowo gbogbo awon kini ti ta ba ti pada si iseda awon isedale awon baba wa yi and 24 century lawa gbogbo mind di wan si ni pe bawo la se fe package awon kini na ta ma lo to ma wa presentable si awon eyan ta ba fe se boya awon fe se okigbe abon fe se onde ti won mu owu dudu owu pupa o yes a le se gbogbo e bo o se wa ka de fi sinu encasement you understand encasement in yes. Packaging. Packaging so the same thing ni. So gbogbo awon kini yi a need lati sa fun mo e je ka pada wale ka lo ko in ti olodumare fi jogun fun wa awon je pa ma se moto awa ni awa lo e ka se tori gbogbo kini ta won je pa nse yi se mo pe Japan ni ifa awon okun to ti wa 64 oni odu won awon Chinese ti won Haiching I-HING Haiching 128 odu oni won ni awon Jew
ti opolopo awon eyan wa gan ti won pe God of Israel o du ti won ko tun to ti o pelu Urim and Tumim ati ifod ti won fi saya to je pe boya 12 stones or 14 stones lo ma wa nbe won wa ma da Urim and Tumim ifa ni yen na ifa nonda ta lo so pe baun ni ifa se je awon ta n so gan te ba wonu Act of Apostles chapter 1 igba ti won no fe yan eyan to ma replace Judas kini bibeli so o ni leyin igba ti won se iwure tan tori adura emi o n fe lo adura tori adura o emi o iwure gangan abi isure o n le de awon baba wa a le ri adura nu fa iwure la ma ri nbe iyen ayaba niyen leyin ton se iwure tan kini bibeli ni won se o ni pe won wa dibo awon elomi o mo tun mo ki won dibo won re pe won vote ni pe eyin melo le fe Matthias enowo eyin melo le fe Judas enowo iro won di ibo te abamu ta ba fe yan oba nile Yoruba ibo ni won ma n di ti won fi mo eni ti odo ekun ju a mu owó ẹyọ lọ́tún eegun ló sì owó ẹyọ lọ́tún ìyẹn túmọ̀ sí yes eegun ló sì ìyẹn túmọ̀ sí no. Wọ́n wá bèèrè pé Adégorí Oyè ọmọ Ọ̀jájá òun ni ipò ọba tọ́ sí bẹ́ẹ̀ ni kárówó rárá o kárí eegun ìbò ni wọ́n ti dì yẹn yes or no owó àbí eegun wọ́n wá ju ọ̀pẹ̀lẹ̀ wọ́n á san àbí kán lo ikin torí ọ̀rọ̀ oyè ni ikin ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń lò nǹkan tó ṣe pàtàkì gidi wọ́n fi ikin béèrè torí ikin ó wà hierarchy ó háyà ju ọ̀pẹ̀lẹ̀ lọ wọ́n fi kí n béèrè tí kí n bá dẹ̀ mú ọwọ́ ọ̀tún ó túmọ̀ sí pé yes tí kí n bá gba ọwọ́ òsì ó túmọ̀ sí no ìyẹn ni wọ́n ń pè níbò ọ̀nà míì wọ́n lè di ìbò open ballot wọ́n dẹ̀ lè ṣe ní èyí tí Babangida tó gbé wọlé ngbà kan ṣe option A for the bíi close ballot ìṣàtẹ̀ ṣàní mọ nkan tó wà ń bẹ so tó bá jẹ yin ni ẹwà dáfá tó bá ní kẹ ẹ fẹ dìbò a babaláwo yóò fún yín ní eegun àti owó ipe kẹ gbà sọwọ ẹ wàá gbé sẹyìn báyìí yóò ní kẹ fi sí ọwọ kọọkan bọ kò sẹni tí ó mọ nkan tẹ dìmọwọ ẹ wàá nawọ síwájú padà ifá tí wọn bá fi béèrè èyí tí ifá bá mú ọwọ ọtún ifá yẹn tó bá jẹ ọwọ ọtún ni ifá yẹn gbà babaláwo á ní pé kẹ ṣe ọwọ òsì yín ìyẹn ni because ẹ ń fèsì mi ni ṣe ohun yẹ yín bẹ́ẹ̀ ẹ ń fèsì mi ni so the opposite of nǹkan tó jáde òun ni màá bèrè lọ́wọ́ yín tó bá gba tí ifá tí mo dá bá gba ọwọ òsì ẹ ṣe ọwọ ọtún fún mi ìbò tí wọ́n dì nínú bíbélì òun nìyẹn ẹni tó bá dẹ̀ tún fẹ́ mọ kí ni ifá sọ nínú bíbélì gan ẹ tún wo proverb náà proverb 13 verse 33 kí ni ìbáṣì ó ní the lot is cast onto the lap the answer thereof is from Yahweh àwọn wo ló máa ń cast nǹkan ní lap babaláwo ni tán bá ti tẹ aṣọ lẹ̀ wọ́n jókòó wọ́n wàá gbé kíní ọ̀pẹ̀lẹ̀ wọn gbé sí ibi tán wọn ibẹ̀ ni wọ́n máa gbé sí ìyẹn ibẹ̀ ni wọ́n ti ń dìbò the lot is cast onto the lap ṣùgbọ́n ẹ̀làrọ̀wá ìfárọ̀wá the answer is from Olódùmarè ohun tí Olódùmarè bá fọ̀ òun ni ifá máa mú jáde ìdí ni ìtàn àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọn ò bá mọ nǹkan tí Olódùmarè fún wọn òun ni wọn máa ń kórìíra
nkan to je pe nkan ti o mu waju awon Japan lo ti o mu waju awon Chinese lo awa ni future ile aye o ta ba ti pada wale ta nje ka won mo wa ko awon nkan yi ta ba ti gba ominira ta ti gba orilede wa lase ijumare laipe laijina gbogbo awon nkan yi o ni wa fi sinu curriculum ki awon omo yen kon ma mo lati kekere ton ba ti mo tan un ni a le je ki awon na se ri ifa en e mo nkan ton pe native intelligence en to ba gbo ifa o ma ni nkan ta npe ni native intelligence inu fa lati yo asa jade now inu fa lati yo ise jade inu ise je wa yi na lati yo gbogbo awon nkan yi ifa kan so o ni pe ka oni wuru wuruku in la yika wuruku la di dobale oni ka ka pa ka di dobale ka pa igun omo oni tin se fun ni temo o ti yo asa ipe eyan ma dobale iwo to ba jokunrin o dobale ki awon obi e gbogbo awon kini yen oni ifa ti so ifa na lo so fun pe to ba ji laaro to bere si ni pariwo soko e ilu obirin yen ko n pe nle oko toko ba mu igbaju to mu igba mu fun ko o ma itori iwa to n wu on lo fa sugbon obirin to ji to seke oko e to se ounje fun oko mi se daada lo ji awon iya wa n gba yen gan won tun mo oriki awon baba wa won tun ki won wa tun ki won ni oriki inu won na adun inu won na adun okan wa tun bale ra iyawo rere ifa ni pe ilu obirin be ilu e ni oye kan awon eyan awon iya wa je ba de ni pe ka mu ka ma mu e wa lo sile oko o ni pe ka mu ori lo ka mu wa lo tori ojo on ni ewa ewa o le baje lojo sugbon iwa ni ba ni gbele oko o ifa na tun je ko ye wa be gbogbo orisirisi nkan be yen la ma ri nu fa elekefa historical essence eleyi o je nkan ti opolopo awon eyan wa won ni lati mo pe itan orisirisi awon itan ko ba kun gbe tawon eyan ma so kaakiri ti ko ba ti si ese fa to ki leyin e ma ja mo so mo awon kan ojo awa lati le meka ifa wo lo so ko si ani asiko lati ma so gbo bi yen se je ijo ta ba tun raye a salaye yen iyen be yen bo nipa history of all creation including the creation of the material non-material and spiritual worlds ifa n lo ni iyen ni abala historical essence gbedeke ti itan ifa lo ni elekeje scientific essence iyen it deals with power of observation axiom astronomy cosmology cognitive experience astral science physics biology metaphysics logic philosophy mathematics economics statistics computing and so on and so forth that yen abala ifa kan na niyen scientific essence e to wa pari yun ni eti awon eyan ton wa fe mu ton fe yo ipe ah eleyi la fe se awon meje to kun won fe gbagbe e gbogbo e la gbodo se papo cultural essence ni elekejo ki de ni cultural essence yi ti lo nso o nso nipa oro it is related to the rites rituals politics social economics language ede ise clothing asa normative value system nje gbon bayen it relates to the right the rituals the politics the social economics languages clothing normative value system
an soro awon eyan wa owo ni opolopo awon eyan wa ma nro ti o ma nje ki won fe dale kini idi to fi ri be tori value system wa ati ta danu awon eyan o mo ifa mo awon eyan o gbo nkan kan pa egbo ifa kan ogun da won rin ni pe ogun da won lejo mori won rin won adiba fun bo ti to eti somo ajalaye ogun da won lejo arin won rin won adiba fun bo ti gba eti somo ajani warun nje bo ti to si laye mo bo ti gba lokun ara mi isoro isowo ope otito ni panika mo nse bo ti to ati bo ti gba ni won fe wale aye won wa lo sodo awon babalawo won ebo won ni ki won o se sugbon bo ti to nikan ni nbe leyin ti rubo o rubo ton o wale aye bo ti gba kan nse gbeyin ode orun ti e o kan nse o nse lawo lawo kaakiri sugbon igba ti bo ti to to ti rubo o wale aye awon eyan wa ntele bo ti to e mo bi awon ara to je pe won a tele iseese won a tele fa awon ologun won ni jale ton ba jale won mo pe ogun o da won lejo awon loba tala funfunene ni won gbodo paro won gbodo seke awon onifa en to ba paro ifa o pa to je ni onifa eni to ba seke awon iya won daju e àwọn èèyàn wá ń ṣe bótitọ́ wọ́n wá ń tẹ̀lé bótitọ́ ṣùgbọ́n wọn ní ilé ní VGC wọn nílé ní Banana Island wọn nílé ní Dubai wọn ní Lamborghini wọn ní Rolls Royce wọn ṣà ń jẹ wọn mu wọn sì ń gbé ọjọ́ pípẹ́ nílé ayé ìgbà tí bó ti gbà wá wò pé ẹ̀gbọ́n òun bótitọ́ mọ̀ ti lọ tipẹ́tipẹ́ kóun náà tiẹ̀ lọ wò kí ló ń ṣẹlẹ̀ nílé ayé náà bó ti gbà ló bá òun orúbọ òun bọ jàre òun bá ó kàn wà ní ayé ìgbà tó délé ayé ló bá ráwọn èèyàn tí wọn ń tẹlé bó ti gbòbí tọ káàkiri ó wá ń pe àwọn kọọkan kí ló ń ṣe yín kí ni gbogbo eléyìí tẹ ń ṣe yìí contract tí wọn fún yín iye tí contract yẹn jẹ náà lẹ kọ síbẹ ok sọ fún mi ló ti kọ nínú èmi ò nílé kankan mọ́tò wo ló ń lò tréèni ni mò ń tẹ̀lé káàkiri o èmi ò ní mọ́tò kankan ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ bakú náà ni ẹ wá ń tẹ̀lé bó ti tọ́ káàkiri bó ti tọ́ ẹ lè lu tẹ bá ń tẹ̀lé bó ti tọ́ kiri o èmi bó ti gbà yìí èmi ni màá tún ayé yín ṣe àwọn kan ò gbọ́ ṣùgbọ́n àwọn tó wá gbọ́ tí wọ́n tẹ̀lé bó ti gbà wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wọ́n ń jí owó òlu wọ́n ń parọ́ wọ́n ń ṣe oríṣiríṣi wọ́n ń yíwé wọ́n ń kọlé ilé ńlá oríṣiríṣi ni wọ́n ń ra mọ́tò bọ̀gìnìbọ̀gìnì wọ́n wá ti di olówó bó ti tọ́ àwọn díẹ̀ tó tún wá ń tẹ̀lé àwọn èèyàn tí wá ń pọ̀ tí wọ́n ń tẹ̀lé bó ti gbà ó wá kun àwọn píníṣì àwọn péréte ni wọ́n wá ń tẹ̀lé tọ́ bó ti tọ́ wá wò pé ẹ̀yin ọmọ ẹ̀dá bó ti gbà kọ́ ló yẹ kẹ́ ẹ tẹ̀lé ìbànújẹ́ ló máa padà dà fún yín tó bá dọjọ́ iwájú ẹ̀ ní gbó ẹ̀ ní tọ́ nílé ayé mọ̀ ẹ kàn lè lówó gbà ṣùgbọ́n ìgbẹ̀yìn yóò ní dà wọn ò gbọ́ sọ́rí bó ti tọ́ lẹ́nu mọ́ ìbínú yẹn òun ni bó ti tọ́ ló fi wá padà sí òde ọ̀run ó ní ifá ní ayé bó ti tọ́ ò sí láyé mọ́ o bó ti gbà ló kùn ará mi ìṣòro ọ̀pẹ ifá ní bó ti ó ti tọ́ ni ká máa ṣe bẹ́ẹ̀ ni ìyẹn ni the last essence about cultural essence ọ̀rọ̀ nípa ifá bẹ́ẹ̀ ni the eight essences final talk mímọ ìṣẹ́jú ta ní mọ́ ẹ̀ṣìníṣẹ́jú ẹ bèrè ẹ máa sọ̀rọ̀ yín lọ. Èmi máa fẹ́ jẹ́ kí ìbéèrè gan pọ̀ ṣùgbọ́n ẹ jẹ́ capture ọ̀rọ̀ yìí láàrin bóyá 10 minutes.
kini ibasepo to wa laarin computer science ati ifa divination to ra won eyan opolopo awon eyan wa won kan ma we pe ah ifa iro mi o fe sister mi ijo kan sister mi pe mi iga ton pe mi emi si like mu feran ki ma fi ifa ki ma fi dapara se mo tori a ma ran ifa ni so tin ba se fi soro ti mo fi dapara be bi igba teyan memorize nkan teyan tin ni mo wa ja ya ipe kini kan ifa won ni iro no in Jesus name I no olo ma je ifa ki lo kan mi pelu fa mo wa rerin emi o ti e fi se binu ah won ni sister oni e oni pe ejo o se ewo le nso lenu ni Yoruba le nso lenu ah mo ni pe ifa ni e nso yen oni lona wo mo ni pe o da igi gogoro magun mi loju ejo se le ba n pari e okere lati wo igi gogoro magun mi eni okere lati wo ehe mo wa so fun won awon na ba n pari e beyen jo yen mo ni ogun dabede nle ba mi so yen won dake igba ti mo ni ogun dabede ni nkan ti won rora so yen igi gogoro magun mi loju atokere in lati wo dabede niyan o e de ni pe fe gbọ nkan kan pa fa sugbọn e nso oro pa e nso lenu okay iyen lo be elekeji mo tun wa bere lowo won mo ni arise larika arika ni baba regun on ta ba se loni mo ni kan pare won ni oro otan ni to ba dola mo tun fun won ni odu fati ati mu oro yen jade igba to tun ya mo tun fun won ni mo nbo tori iwe kan wa ti mo nsise le lori mo pin boya lare eje ke share pelu wa o da be awon iwe lati nu esefa mo ni nkan fun yin ni die ninu e tori just ise yin lo lori e eni abata kafira tupa e ba n pari e olohun ajitanawo to lohun eni ajitanawo loru mo ni sister mi ejo njeje mo pe otura re te ni inle so yen e de ni pe e fe gbo nkan kan papa o mo ni o da ele e ba n pari e ori yeye ni mogun ta ise lopo mo ni njeje mo pe ogun da rosun oun ni nkan te ki fun mi yen sugbon e fe gbo nkan kan pa fa o mo ni o da abamo ase ton dapon ase ku ton iku dariwo o dapon won ni e kini tumo yen mo ni jeje mo pe rosun meji le kiun e je n fi eyo kan ki to common tan eyan ma nsaba lo tan ba ni yo bale ni la balaba fi mori wogbo be ni mo ani nje mo pe oye ku pelekan oye ko okanran o le ki yen yo bale ni la balaba fi mori wogbo ade apolo oran tin fo mi ojusun gbere omo ebo won ni o wa mo se olo oran pele o abi kaye omo mi ni pe oloran omo e po repete ko se ka cheri lati ijo yen sister mi won ma kan ni chemo eni ti o ti igba sugbon o wo pe o to lo so na sugbon ma kan se ti ma ti soro pa bo won so pe emi o fe gbo oro famo temo idi ni to fi je pe ta na ta e ma je keru ba wa ka go into research ka research nkan
ti Olodumare fi jogun fun wa awa Olodumare fi ifa yi on lo fi jogun fun atawon runmo le wa so comparative study nipa computer science ati ifa awon kankan ti mo jo ti le eje nsare ka fun yin mo ni computer science takes its form from ifa divination when an individual from any race, color, or creed approaches an Ifa priest or priestess for a personal message, yeni babalawo tabi yanifa, Ifa may reveal a message of national, continental, or even global importance. This link to artificial neural network. Meaning pe it can link anything ti baba wa eniyan for instance a message may be a warning of an, or a warning of an approaching war gege bi nkan to nsele si wa leni ifa ti so o ti so nipa re ninu oke ta se pe ogun ti de o kin se ni odun to koja o even they ba lo wo otura meji ti won da ni odun 2019 ifa ti soro e o ti soro covid 19 ni asa june 2019 ki covid 19 gan ko to di pe won report e ni china ifa ni ajakale arun nbo o de so nkan tawon eyan ma se o so sugbon awon eyan won a gbo wọ́n fi tí ọ̀tún gbọ́ intifa sọ wọ́n fi tòsí dánù torí pé tán bá dé church tán dé mọ́ṣáláṣí wọ́n á sọ fún wọn pé ifa ó wà ìvù kán má tẹ̀lé torí pé tán bá ń ṣe nǹkan tífa sọ wọn ní wọ àjọ́nà wọn ní wọ paradise èmi sì máa ń bèèrè question kan ta ló ti lọ tó wá padà tó ní pé bẹ́ẹ̀ ni ò tẹ́ bá gba kinní báyìí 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 ẹ wọnú ná nínú fásìlè kò sí nǹkan tó ń jẹ́ pé èèyàn kan jóná forever and ever and ever torí pé kò gba ifá gbọ́ consequences intifa bá sọ ifá kọ́ ló máa punish ẹ̀ torí ifá sọ fún nǹkan tí universe multiverse tó ń gbé kẹ́hùn pé tibi tire la dálé ayé ẹni tí ikú tó ń kan lé ẹ̀ ní lílọ tí àrùn tó ń ní rírè ifá ti rí ẹni yẹn wá dápá ifá sì ifá láti ọ̀rọ̀ ohun ẹnu Olódùmarè ó jáde wípé ikú ló ń rí yìí o kó o tètè rúbọ ẹ wo irú ọ̀run mìlà nínú gbèsè tí ikú nǹkan lé baba ń lílọ tó nǹkan lé rẹ̀ ń rírè ikú fẹ́ lọ pa ọ̀run mìlà oorun ò kojú ó ń làlákàlà ó wá pe àwọn babaláwo ẹ̀ wọ́n ní pé kó má jáyà kú ni ó ní kó má jáyà kú bíi ti báwo wọ́n ní kó má jáyà kú ìlẹ̀bọ̀ ẹ̀ okay wọ́n ní kó mú lẹ́kú kó mú lẹ́ja kó mọ jẹ ikú kó máa jẹ ẹja kó máa kọrin kó máa ní bí n ó tiẹ̀ kú o má jẹ kú kí n tó mọ̀ lọ bí n ó tiẹ̀ kú o má jẹja kí n tó mọ̀ lọ bí n ó tiẹ̀ kú o má tagé kí n tó mọ̀ lọ bí n ó tiẹ̀ kú o má wọṣọ kí n tó máa lọ ìgbà tí kú dé ikú wá wò rí irú ẹ̀dá wo ni léyìí tí ò bẹ̀rù ohun yìí ó gbọ́ pò ń bọ̀ ó tún ń kọrin ó tún ń jó ó tún ń báyàwó ẹ̀ ṣeré oníkúwá ní ọ̀run mìlà ó gbọ́ pé òun ń bọ̀ bẹ́ẹ̀ ni ò bẹ̀rù ṣé ló ń jẹjá ṣé ló ń jẹku ṣé ló ń yin Olódùmarè sínú ẹ dùn ó ní pé ikú ò pa o torí ẹni tó bá ń bẹ̀rù kú ó ní kú ń pa ìyún báhùn kí wá ní nǹkan tá a wá ń sọ tá a mọ̀ fi ẹ̀rù tá a mọ̀ dẹ́rù ba àwọn èèyàn ẹlòmíì gan ẹ ti rí ṣẹ́rí kinní tó ń pè ń brain washing agbára ẹlòmíì ó lè jẹ́ pé ifá ló ń ṣe ṣùgbọ́n tó bá ti dàgbà kì í ṣe pé bóyá ó jẹ́ babaláwo bọ̀ ó gbàgbọ́ nu fá bóyá ó máa ń lọ dá fáṣe gbẹ̀ tó bá ti dàgbà tó rí pé òun ti fẹ́ pé tó bá jẹ́ nǹkan tí wọ́n ń sọ yìí dóòótọ́ tó jẹ́ pé láì gba jésù gẹ́gẹ́ bí olúwa tó lu gbàlà òun lè lọ ọ̀run àpáàdì ṣé kóun kúkú fẹ̀ kan lọ gba jésù to secure his own
future ni iyun baun ti o si si nkan to ko si ari dani loju ko si idani loju kankan I pe eyan kan de orun looto looto e mo pe nkan to npe lorun o yato si nkan ti fa npe ni orun orinrun wa o ni fa pe lorun na ibi ta ti se wa omi inu omi ni on lorun e je pe aye mi tun wa lorin inu omi to je pe omi le lomi ti wa planet po awon galaxy is billions of the orun onikaluku yato orun onikaluku yato iyen ko la fe so loni so gege bi oro ti mo nso lo mo ni pe example ni a message may be a warning of an approaching war famine or pestilence although ti e je pe eni to wa da fa yen o le je nipa igbeyawo lo ba wa ṣugbọn ifa tun ri koja igbeyawo yen ni ni ANN artificial neural networks ibe na ti yo nkan ti mo fe wo ni but combination messages ti fa ma mu wa a po a ye gbogbo kona kona life eni yen wo aya lo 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 ipe o fe soro iyawo bo iyawo ti oke wa ni iyawo yen bo iku lele to nri yi o le ma pe ojo ti wa fe iyawo yen gan ti ku yen ati ta ti wole ifa wa soro nipa iku ipe sebi teni ba ni aiku ohun lo le se nkan nile aye ifa ni pe ko rubo aiku iyawo to n wa yin a te lowo but koko ti edun emi e na aja bo arun lo yin ifa nu nri bi aje yen a te lowo but to ba wa fi ara re lo aje na nko idi ti ifa fi ma n wo gbogbo awesome ifa la le pe ni awesome divine essence ifa ni awon kan ti bere ibere kan ri ngba kan pe ti ifa yen to ba je pe o se kini be yen to to awon lewa te so yen ki wa lo de to fi je pe ifa o ri awon kina npe na nipe ki lo de ti ifa yen o fi wa ti o fi so pe won fe wa ko won leru nipa transatlantic slave trade kini kan but ifa so abi ifa so te ba wo obara odi ti awon baba wa npe ni obara bodi o ni esin tawarawara adi apolofin eyi ti won so fun pe awon kan bo lati ona jijin to n bo laipe e ma gbo oro yin o an gbo sa adi papun olofin olofin ajalaye olofin je olori ani olori awon omo oduduwa won wa ni pe awon to yo won ko awon eyan leru nile ati loko ti won a ko won lo ile ajeji won ni ebo ni ki olofin oru o won ni opolopo epo ni ko da le ori esu pelu eliele 16 ipe ki awon eyan na ifa yi ifa ilu ni nigba yen bi bo se je a le bi so pe oba wa adeyeye ohun ni olofin adimula be ni ko je pe ohun ni o wa on bi se pe ohun ni spiritual leader omo odua so ti ifa won wa da ifa ni afin oba ipe nkan bayi ba n bo ki awon eyan ipe ki oba gan kọlọfin ko lo da epo pupọ si ori oisu ko de fi eyele 16 ko fi rubo to ba rubo tan ko bo ori ara e ki gbogbo awon ara ilu na kon fi eyele bo ori ara won kori won ma ba gbabode
won wa ni pe kon mu ewe oju saju ati ewe origin ki won gun ogun kon popo mo omi kon kon kami kon mu ewe kon ja sinu omi won mu ifa obara obodi won te ni yere osun won da si won wa mu eje yele yen lara won eje yele enikokan ni idile kokan o ye ko won se won wa pa eyele won fi eje sinu mi won wa ku gbogbo epo ifa yen wa ni won wa gbe lo si arin gbugun oja onikaluko wa ma fi omi yen yo ma fi kan are yo ma fi omi yen kan are in to ye ki won se ni igba yen niyan ba won se ti onikaluku ti won fi bo lowo awon oyinbo amunisin yi awon yen won ba ma le ko won leru ṣùgbọ́n ọlọ́fin ó fi etí ọ̀tún ó fi gbọ́ intifawi ó fi ti òsì ó fi dànù ó wo ojú ọ̀run yànyàn bí ẹni tí ò ní kú mọ́ ó pe fálékè ó pèṣù lólè ogun wa kó àwọn èèyàn tán àwọn ọmọ tí wọ́n wá wà láyé lóde òní àwọn èèyàn wa wọ́n wá mọ ní kí ni àwọn orí àwọn ìmọ̀lẹ́yìn yẹn if they were so powerful kí ni wọ́n wò tí wọ́n fi kó wọn lẹ́rù lọ bẹ́yẹn ṣùgbọ́n àìní ìmọ̀ tó òun ni ò jẹ́ kí wọ́n mọ̀ pé ifá ò lè force anybody láti ṣe nkankan òun ó sọ nkan tí olódùmarè ohun olódùmarè nifá in tó olódùmarè bá sọ nifá ó sọ jáde ó wá kùn sí ọwọ́ àwa tí a gbọ́ mẹ́sẹ̀jì yẹn bóyá a máa gbọ́ àbí a ò ní gbọ́ ìyẹn nínú ọ̀bàrà òdì ẹlẹ́ẹ̀kejì ni ìrẹ́ntẹ́gbè tí mo ti ṣàlàyé ẹ̀ fún wa tẹ́lẹ̀ ṣùgbọ́n apá kejì ẹ̀ òun ni mo fẹ́ mú kì báyìí ifá yẹn ni ohun abíwọn bí kì í hùn wọ́n lórí àwọn àsọtẹ́lẹ̀ tí ifá ti sọ nípa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ òdúdúwa ni o ogun tó kó wa lọ Atlantic slave trade sub-Saharan slave trade ifá ti mẹ́nuba ogun ẹ̀sìn àjèjì tó tún wá ń jà wá lónìí ifá tún ti mẹ́nu nínú ìrẹ́ntẹ́gbè ifá yẹn ni ohun abíwọn bí kì í wù wọ́n ó ní ohun abíwọn bí kì í wù wọ́n tẹni ẹlẹ́ni ní yá wọ́n lára ó lọ́mọ gọ̀gọ̀gọ̀ ń pa bìfóòṣà àjèjì eégún lé babẹ ẹni ní súnì débire adíá fún ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí ìṣẹ̀rú pín ìpín onípín kò ní pàpín mìíràn mo ti ṣe bọ já kan mo ti ṣe bọ ọjà kan mo ti ṣe bọ ọjà kan já kan ní tí ìrẹ́ntẹ́gbè yẹn tún sọ ńbẹ̀ yẹn ẹ̀rí ó ti sọ àsọtẹ́lẹ̀ ó ní pé káṣkárú bọ kó má bàa dí pé a wá dàbí ọmọ tó gọ̀ títí tó wá ń pa òbí fún òòṣà olóòṣà òòṣà àjèjì kí dẹ̀ ni kíní yẹn máa ṣe fún ẹni tó bá ń ṣerú ẹ̀ ó ní pé ó máa di ẹrú ìpín àwọn tí ó ń pa òbí fún yẹn á wá pa ìpín tí ìpín wa ò ní parun o àwọn ọmọ òdúà á gba ìpín wa padà láṣẹ ìdùmàrè ìyún báyẹn ẹlẹ́ẹ̀kẹta òun wá ní pé ọkànràn ọ̀wọ́n rín ó tún wá jẹ́ oyé wa ifá ti sọ àsọtẹ́lẹ̀ wípé àwọn tí wọ́n jẹ́ àjèjì wọ́n fẹ́ mọ́ tẹ́lẹ̀ wa báṣu o ẹbọ ni ká rú o ká rí pé nǹkan wa òun la fi ń tún ilẹ̀ wa ṣe torí àjèjì kò mẹ́sẹ̀ lẹ́ẹ̀tọ̀ o yóò bàjẹ́ ni o ó ní ẹ̀rọ náà tífá náà gbà tí fi ń jẹ́ bẹ́ẹ̀ bí ojú àjòjì kò jìngòdògbò kó fi rópin ìlú bójú ọmọ onílé bá mọ fítírín kedere ní fi ń bá wọn rí adíá fún ọ̀run mìlà bàbá ń lọ ṣòwò nífẹ̀ẹ́ ẹ̀bọ̀ wọn ni ó wá ṣe bàbá ń lọ bá wọn tún alẹ́ fẹ̀ ṣe jòjò lè ṣèlú onílẹ̀ ló lè túnlẹ̀ ṣe ẹni tó lorò ní ẹjẹ́ ó ṣe
egbon nkan ti yo be o ni ajeje o le selu onile ni eje o tun ile se eni to loro o lo se ifa yi o je ran ti news kan ti mo ka to ni interviewer kan ni NTA mi mo station anti NTA yen sha o interview national minister for culture national arts and culture naka bi nkan o gbe wa on interview e atẹni to interview eyan atẹni ti won interview isokuso na nso tori pe awon ko ni won loro emo won mo iyen nkan ti minister ti onibere bere ni pe o koko so nkan kan nipa our culture kini kan mi kan mi yen mi ba gbe jade o wa bere pe o ni pe what is ifa emo o bere lowo minister pe okay minister a lot of people they talk about ifa although egbon kan to so I am not encouraging anyone to go and do ifa o ti goof o ti koko goof nbe yen why to se ma bring ilu caveat yen before asking his question meaning pe o n go o mo anything nipa nkan to n bere we are putting a square in a round hole any ti o mo anything igba ti minister no down o ni pe those different things are dangerous you know they are this they are that isokuso gba lo kan so iyen de la pe ni minister fun culture se ko si awon onisese ti won le fi si iru ipo yen ni because ajoji o le selu omo ni le je o se be ni en to loro o ni ba ni eje o se igba yen ni ilu leto ta ba gba ile yoruba ta ba ti gba orilede wa tan odudu a nation a gbodo koyan isese kere o a gbodo ni pe ba ni ifa ta ba fe great a ni ko fa ju Chinese ju America a gbodo ma gba itoni sona iyan o en to ba fe se esin to ba hun anybody le se nkan to ba hun but in terms of governance ema binu okay in terms of governance I need the direction Olodumare eje ma bere eje kin eje kin mu yin lenu duro die nbe sa nitori nkan kan wa ti e ti so bi nigba die seyin mo fe refer si kiakia mo fe se atungbeyewo e sugbon kin to tun atin to se atungbeyewo yen mo fe ki fa kan fun arakunrin wa kan to nje yomi falade mo fe ki fa yen fun won tin ba ma try ni o nitori pe Yomi Falade oro fa yen lo wa o ni Yomi Falade eni to ba ni lari nkan re o ma hun nkan ni nkan lo hun Yomi Falade nitori pe Yomi Falade o mo n to nje o iwo to nje Falade to ni fa o le se nkan kan o roju le ko roju oko abi se mo tra baba e try to mi mo nkan ti arakunrin Yomi Falade to so sugbon e je fun kin fi ogbe ate ogbe rete yi kin fi kin leyin iba na ni pe ba ba ji ni kutukutu ta ba ji ni feli ka toro nlowo olohun baba ejo mo fi atomo ati ola awon alale mo fi din lenu Yomi Falade if you are honest in your living you can trust God to answer yes or no to situation yes God can say yes or no to things you ask God ifa can say yes to things you ask ifa he can say yes or no nitori pe nigba mi nkan ti e se nro pe olohun o le so yes to no ni sin nitori pe e to bo se ke to wala tani lori agitation leni wala tani wipe ede ayede wa laarin awon baba wa wala tani nitori pe won fi ti fa se ni
About 4 or 5 years ago, one so fun daddy wa Professor Banja Akintoye wepe, call up boy shoe. Nitori awon igbese kan ti won fe gbe baba mo da mi loju pe won obo isu te ba lo wo interview wa. I don't want to refer to it that much. I want you to go and watch it yourself. Interview wa te ba type moyo okediji heritage, te ba type sorry YouTube moyo okediji heritage, you will find that interview and you will now be able to conclude yourself. Look, let me tell you, a lot of you people, right, I sit here for so many hours a day. I research. I just don't come out. I do meetings. I find out go far ajora pada o ti far ajora pada jori mi fe ke ma gbo nkan ti mo so meyen eke ni opolopo ninu wa nitori pe ibi to ye ka koju si ngba mi lopolopo gba a ki koju si ibi ti o ye ka koju si la nkoju si. Babati were frozen for one reason or the other. Anyone that's not ready to lecture, please go out of the live chat. Don't come here and start chatting unnecessarily. True. Some Falade coincifa. Oshe jare omo mi. Falade si coincifa loto. Lagbara Olorun baba ma pada de nisin nitori pe orisirisi ikoju si idojuko no ni a man ni nigba mi lori awon eto tan se eni ti o ba mo nkan ko beere. Most of the things that we're doing wrong ni wi pe a fe se eto yen bo se elo ati de bi pe ejo e ma binu si mi ati de bi pe se ma fun mi time dey sika de bi pe okay eni suru die si eje ki n gbe baba para wole nitori pe won ti wa frozen ni to ati kini yen se monomono. Show you, I say, Baba. Mudupela o Baba wa tope wole yen. Eje kin bi anju. Can hear you again. Yes, I'm back now. I'm sure you guys can hear me again now. But I've lost Baba. I want to try and bring Baba in so that we can start the questioning time. We can start the question time. Let me just send him a message quickly. I'm so sorry that this there was a break in transmission earlier on. I don't know what happened. Please reconnect. Okay, I've sent Baba a message, so hopefully Baba will come in within the next few minutes. You igbateyin o ba ti rire. Oroida bi oro Yomi Falade, I want you to go and watch the film called yes, if Oyinbo knows the way to heaven, they will never show us. If you don't know, they will never show us. They will never. Number mo na de orun rere. Awon ton ni pa ti poju, won fe ko wa ku laye. Number mo na de orun rere, number ha fi won wa. E ran ja pa ja lo bo fun ra wa. E je ka bere si yara wa ni brain ka bere si lu opolo wa fun ara wa bo se ka lo baba tin kole kun mutin ti ton ti fe wole de nitori akoko wa to ti lo opolo mo dupe opolo yin Yomi, I'm not fighting you. I'm just trying to do things in a way that you will understand. You're my brother, you're my blood. Adeni monje Yomi ni wonje o mi pe family ni wa family la meji. Answer my question, sir. Okay, what is your question? Fortune. Let me go back. Fortune. What's the difference between Eshu and Satan? Amadebe, in your meta ototo, loma treaty Eshu, Satan stroke the devil. But I'm afraid bank koto dalowa one mu or aja wak belo bofwa one is Satan at the devil. Ape Satan ni Eshu, abi Satan ni devil. Eshu yato, Eshu lalu. Onile okunrin oko abi se ba se so ni e baba paro isula nu onile orita everybody lo le shu ni pako. Yes, but question e je kin fun en to bere question en ni teaser kan si laarin camera yen e je ke kini ese dada ke wa laarin meji sa ba nko e si bo se gbe kan bo a manage bebe a fe ki ko sa lo ele nko
ejemo ti o da ben o da ben agba ben bebe agba ben egberale sa ehn so nkan ti mo n try lati so ni pe eni yen brother wa ti won bele kini yen oh my god e ma worry pe take time yin iro ni isun pa isun kan tan re je ni isun lagba lori gbo kan ta nse le ni gbogbo wa e je ka find time won ni tan ba fe fi imo pamo kan fi sinu we fun awa dudu e ma je ka se be mo mo ti post Wikipedia gba te soro UNPO lekan yen LOC is there is relationship between Ifa and wow so many questions baba mi ori gbogbo nkan te type mu se rin and ogboni fraternity yen koja agbara mi amo mo pe awon ogboni fraternity awon lo nse judge laye igba yen boya mo gba boya mi o gba mi o mo sugbon a se ma debe nitori pe what we're trying to do is for people to know the fundamentals. We're not going to force anything on anybody. Everybody will do whatever they want, but eje ka mo nipa eko eje ka je ki mo wa kokun. If you don't know me before, if you don't know who I am before, you'll be surprised. But by the time you get to know me, I can go, kilo de talk in soro bayi bo se ye ka soro ni eni to pe gbogbo nkan to ba ye ka se ni dada emi duro fun dada o dada gbogbo nkan ti mo duro fun laye ni dada mi duro fun kan meji ya emi gan ti mo je Thomas mo wa ona lati mu oruko mi kuro Thomas kin yi se adeyan yi pada abi abo je labi because eyin gba ti wo kini bere mo bere si wa tan ka kiri pe ba lo se je ba lo se je ba lo se re ba la se mo ba la se de gbola ti nbo Kazim Yomi fala no leave Yomi alone. Yomi is my brother. I will talk to him afterward. Yeah, it is not devil. Satan is not devil. It was a wrong interpretation by Samuel Ajayi Crowder. And what it le mo non ye e ma je ka tora wa je. If you have time, please Google Professor Moyo. You might not put Professor there. Just say Moyo OKDG Heritage TV. If you Google that one if you look for it on YouTube, you will find that video. Take your time to Yomi. Okay, DG Heritage. If you do that, okay, what I'm going to do, it was recorded 6 months ago. It was recorded 6 months ago. Mama, try like to paste the link here, sinu chat here. I will go to both YouTube and Facebook and paste the link so that you can find time to go and watch it yourself. Teba wo farara yin. You can have an informed decision about it. Ibi ti ati da wahala le lende. Wahala to share ninu lori agitation yin nisin. It's supposed to be smooth. Because 5-6 years ago not so far agitation ma bere. Right? Emile mama npa npa yin. But pato de bere mo mo npa. I do research. I just don't come here and chat nonsense. I don't do that. In Kotim Bale proof, I won't say it. I can prove everything I'm saying. Kotiya ama okay. I'm still going to do the number. The number will appear on the screen, my sister. Yeah, princess, because you are princess, so you're my sister. The number will appear on the screen later on. The number to call, because we're going to start the call very, very soon. Moti share okay, me remo share. Okay, I'll do it again. Okay, oh share that. Okay. If you look at the Professor Moyo or KDG's one, you will see the problem. If you see the problem on that we're facing now. Bawo lo se sele bawo lo se rin ibo lo ti wa kilode to fi wa nbe kilode to se gbodo wa nbe nitori pe ti o ba si nibe e ni mo nkan to sele ti agitation yen ba agitation yen wa ka ba le clear ile lori gbogbo nkan to wa nle ni Olorun a gba fun gbogbo wa e je ki n gbe baba wole pada ni kiakia
Orisha of Yoruba land is an enemy of God, because you can see Oluwo drink mamugbo now. Bawo le si fe gboro to Oluwo ba so. Oluwo chat nonsense. Right? Rashid lo chat. Ki se Oluwo go lo chat nonsense o. Rashid lo chat nonsense. Rashid the entoyan sipo yen. Ipo yen ko lo chat nonsense o, because ipo yen is a secret stool. So it's just unfortunate pe won fi a non-entity man to that stool. So because of that, I cannot disrespect the stool of Oluwo, but the Abdul Rashid, don't pay the Abdul Rashid, ni to pay Fulani mame. But it doesn't matter, right? It's just a naughty, stupid, spoiled brat that call himself Oluwo. He's not supposed to be Oluwo anyway. So, ni pe shikpe. Yes, Yomi Folade is a very honest person. Why is he an experienced? Is an experience engineer. You might be experienced in Oyibo thing, but you are still an illiterate when it comes to your father's thing. I just got to pay. Baba, only come pay on the kali shiojoko. What is Yoruba name for Satan, the devil? Emi koni maso yen. Toba to time to maso. Ejeki a baba waso in kotomi ba. Jesus came from an Isheshe background. Yes. Yes. Because there is no Christianity during the time of Jesus in Antioch. That is when they said these people are behaving like Jesus and they call Christ like. And that is where Christianity comes in. So Oluwo can say he can chat any nonsense that No, don't worry about leave Yomi alone. Yomi is my brother. Don't we don't have to crucify him. Yomi, please call me after the show. Me and you, we need to talk, because me and you need to become friends so that we can start rubbing ideas and rubbing mind. Baba, eka wo sa? Ese te pada wa o. Olorun a do tin. Ese baba, eku atotonu. Oga, gbogbo nte wi na ni mo kuku gbo. Je ki sare bere question kan ni owo eni, not question but mo fe so kan keni e kon joko kan wa ronu si ben sir. I want kini won bere nkan kan pe kini oyinbo no awon kan lo bere ọ̀tọ̀lẹ́ntọ́bẹ̀rẹ̀ yẹn completely ọ̀tọ̀lẹ́ntọ́bẹ̀rẹ̀ yẹn, but ẹni tó bẹ̀rẹ̀ Yorùbá Satan yẹn, wọ́n ti ṣàlàyé fún pé Emmanuel ló bẹ̀rẹ̀ yẹn pé kí ni ìyàtọ̀ tó wà láàrin Èṣù àti Sátani. Ẹ̀bẹ́ ṣe sọ lẹ́ẹ̀kan, wọ́n yìí máa sọ̀rọ̀ lórí gbogbo àwọn tọ́pìkì, but ẹ bá sọ eléyìí pé kí ni ó dé tó fi jẹ́ pé Èṣù nìkan ni wọ́n translate sí Sátani nínú gbogbo àwọn irúnmọlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá. Kí lorúkọ tí wọ́n pe ọbàtà lánú Bible? Ọ̀rúnmìlà ńkọ́. Orúkọ wo ló jẹ́ nínú Bible Yorùbá? Bóyá ọ̀nà gẹ́gẹ́ Gabriel, bó kún ṣe ìyẹn ni ọ. Ṣé lórúkọ tí wọ́n pè wọ́n fún lórúkọ? Ìdí nìyí tí mo fi ní pé Èṣù wa òun ni wọ́n target. Torí wọn ti mọ iṣẹ tó ń ṣe, torí ẹ̀ ni wọn fi tájẹ́ wọn fi ń pè ní Sátani. Torí Sátani ti rin wọn nínú Bible àti nínú Quran, ẹni ẹ̀kọ́ ni wọn pè. Ẹni tó wá bèrè pé kí ni ká pe Satan ní Yorùbá tí wọn bá Èṣù, èmi fẹ́ bèrè question kan náà. Ok, kí ni English orúkọ ẹni tẹ́ni ẹ ń jẹ́? Ṣé wọn translate orúkọ ẹ? Ṣé orúkọ ẹ ní equivalent ní English? Àbí ẹni tó ń jẹ abẹ́rẹ́ òjé? Abẹ́rẹ́ òjé, kí ni English name abẹ́rẹ́ òjé o? Kì í ṣe gbogbo nǹkan ni wọ́n lè translate. Nǹkan tí ò bá ti sí nínú culture èèyàn, ẹ lè máa béèrè pé kí ni ìtumọ̀ ẹ̀? We don't have Satan in our culture. We have no concept that is called Satan. There is no Satanism. Satanism is a culture of irresponsibility. Satanism, culture of unaccountability. Iṣẹ́ Èṣù ni irọ́ o, kò sí nǹkan tó ń jẹ́ bí Èṣù.
le ri ninu ifa ke gbo pe onise isu ni iro ko si nkan to nje. Every being is responsible for his or her own action. In fact, isu gege bi the police of the universe, the minister of justice and the greatest messenger of Olodumare, between heaven and earth, between human and the and between the positive forces and the negative forces, issue only neutral force to alarm one issue ye cono ibito wa complex de itori lovije pe oni won gbodo bastardize ton ba fe ri awa omo odudu amu. Can you understand me, Baba? One bastardize issue, one tiwa away from issue. To this point, a lot of people are so scared of when they hear issue. Eh, all of my issue. You know, every everyone kokon. Che egbo ti won so eyan. To if to ba je lo to ni issue is Satan. Ba won kan se man fe claim. Ni ile aye yi ta le gbo ti o so ruko e ni Satan something. Ni bu ni le Yoruba se egbori bon te ba de le Yoruba ki le ma ba isu isu se yi isu isu lola isu jare isu orisirisi isu ni won fi so oruko omo se awon eyan le so oruko omo won ni Satan so gbogbo awon kan be lo e ka joko ka run to to pe a won gba agbo satani bi yiri satani se yi satani jare agbori isu la ma ngbo so ba wa ni isu yan ati Satan yen se fe wa baramu kini en de ti o ti brainwash a lot of our people. Somebody church the same thing e te isu mole e isu to ye bo ni on ni alagba wi yin e ti Bible so pe Jesus is the mediator between a man. No isu only mediator between Olodumare ati awa omo eyan oni mediator between Irumole ati awa omo eyan ton ba ru ebo ta ba ru bo ile odudu ansin esu lo ebo yen lo ma gbe debi to ye ko dena. Anyway, nitori akoko wa e je ki atesiwaju oju opo ti si fun gbogbo eyin ti e ba fe bere ibere ejo ibere yin e se ni shoki shoki nitori pe ti bere yen ba ti gunju a ni le tete kuro nbe amosi ni baba wa kan to ma bere eto kan laipe yi leyin eto ti baba wa yi mo tun ni eto mi ti a ma se ni eyin yen ejo number ti a ma pe si lo ti wa ni oju opo yi e ma pe number mi o number yi nikan en to ba pe WhatsApp mi en get me nitori pe nkan to ba da is never going to be free. e kale sa. Yes sir, mo fe compliment to te en se lale yi. Yes sir, o ba ye dada ko take time ko lo si British Cambridge Museum o comprise awon ase egun atawon orisa bi la torile de mi won se en se egun ni asale Yoruba. Wọ́n gbé egún àwọn èèyàn wá lóríṣiríṣi ìlú gbogbo láti wá wo egún. Ní àkókò yìí àwọn èèyàn á sanwó mọ́tò, wọ́n á sanwó ilé tán máa gbé, àwọn èèyàn rìn káàkiri, wọ́n ń pè ní tọ́rísìn. Òun làwọn èèyàn wá ń ṣe láyé òde òní táwọn káàkiri orílẹ̀-èdè gbogbo tán wá sí Cambridge Museum táwọn á wo àwọn àṣẹ egún tó wà ń bẹ̀ àtàwọn òrìṣà gbogbo tó wá láti orílẹ̀-èdè yìí. Àwọn ọ̀dẹ̀ kan ló ní sá o, àwọn kan ló ní aṣẹ́gun ni wọ́n ti wá ní egun sin láṣọ egun tó wà ń bẹ̀. So àwọn bí ọ̀gá Falade tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn. No, bọ̀dá mi ẹ má lọ sọ́dọ̀ bọ̀dá mi yẹn, bọ̀dá mi èmi àti wọn máa yọjú ẹ̀. Mo ti kúrò lọ́dọ̀ wọn. Bọ̀tẹ́ kán rí pé àṣẹ egun tá à ń ṣe tá a kọ̀ sílẹ̀ òun ni àwọn Cambridge bá wa gbé sínú gíláàsì táwọn èèyàn wá kọ́ ń wò káàkiri àgbáyé ń sìn. So ibi tí èmi ṣe fẹ́ kọ́mplimẹ́ǹtì program tẹ̀sí lálẹ́ yìí. Ẹ ṣe sà mo dúpẹ́ o. Tó wà lẹ́yìn nǹkan tí mo sọ tí ó yàtọ̀ ẹ lè fún mi lóye díẹ̀ sí. Irọ́ nǹkan tẹ sọ nǹkan tó tẹ ó jiná dáadáa ó jiná dáadáa jẹ́ kí n fi yín sà. Ó dàbọ̀. Thank you sir. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa yẹn ó dà pé wọ́n ní ọwọ́ wọn náà pè ní ọwọ́ wọn ní oúnjẹ ayára bíi àṣà wọ́n mọ̀ kí ní ọ̀tẹ́ púpọ̀ púpọ̀ bàbá wa.
bi gbogbo e se ri lasale eni ton pe lati America yen mi fe gba call lori a fe gba call lori number yi number yes a fe gba call because you have American number to easy lati pe but e bere bere yi kia kia ni papapa e jo e ma pe sori WhatsApp mo e jo toro Olorun e bere bere yin sa okay cool okay Akim loruko mi e ba isu yen ni tori I'm interested in the religion because our pastors wa ta gbekele o kon tin fumble ilo je ki mani doubts you know so now I have interest in the Ifa thing so ore isu yen mo ni ise isu yen ni planet Saturn she Google Saturn te ba mo te ba I read a lot about numerologies. Yes. You know, Google planet Saturn because we more. I want to have a deep knowledge about it. Thank you. Eh, sir. Eh, my boy, Lord, do you ah, me, my boy, I'm a leader. No, we bury you. We need to be. Ah, so the bell are late. Mo, eh, my boy, Lord, keto down with bury you. Eh, Jacking belly no kafikun. Ah, eh, bones okay to one rigor no. Keto down with. Eh, you slay Lord, do you? Eh, you slay Lord, do you? Mommy, what do I bear? My daddy, what do I bear? But you slay Lord, do you? Era so. En leben won. A fe da se to ni o. E se e gbon soke site wa lori kono sa. O bi se mo lori gbona. Yeah. Adebayo loruko mi o. Okay. All right. Mo fe da se to yen ni. A gbo tin. Se ri mistake to sele. O ni pe se ri e to translate Yoruba si e Bible si Yoruba. O lo se mistake yen. Lati bere eduro baba wa eduro na awon se mistake yen gba yen mo sure pe gba ton wa mo pe mistake yen wa nbe won wa ni wa correct e later ba na se la ma correct awon kan nisin won pada correct e satani be sugbon ko e pa oboro mo seri character satani ni ko fi character ile Yoruba be na character to ku satani ko si osa kan to jo be ni le Yoruba omo lubo ni sa ah yagba ni mi okun okun okay egbon soke e ma so re lo sa so ko si kara kan to jo be ni le Yoruba ko si ara esu olorun kan ni esu ti won bo ni le Yoruba awon to le ye pe ninu ebi won esu ni won bo o ya to gedegbe to orisirisi esu bi meta lo wa depende se da gbe nkan ti yan ran ise te ba se ran ise nkan te ba ko ba yin se lo baba yin se gege be yin bi apo ye so yen o da bi intermediary o ni si yen so I wonder ti ma ngbo ta won wa so pe isu se kini kan is not like that e su ori ba yen and te ba wo won dada te ba wo and that is because ko to sele that singular translation ara se ni that error yeah o ba kọ́ntọ̀ wa jẹ́ tẹ bá ń sọ wọn ní ẹlẹ́mi èṣù kò sí ọ̀dọ́ oúnjẹ bẹ́ẹ̀ and that goes down to humanity ma come down nkan tó ṣẹlẹ̀ tí kìíní yẹn dálẹ̀ ó fọ́ ni in the past tẹ bá ka àwọn ìwé bí things fall apart ẹ máa rí pé ó hard fún aláyà àtijọ́ ká máa blame failure wa on evil spirit yeah. Lagbo nkan bayi ni o je pe kini o ko se nkan bayi ni o je kini o ko se no but recent but Christianity dey won kini yen ero the brain awon eyan so the brain ma feel and they tend to blame it on evil spirit because you they understand whereas why at just if nkan ba sele a farmer will sit down and look at it akoti ni o je kini o ko mi ta we have to dey do we go to the ro and so on and so forth. So iye ni fe so e se baba wa e se murupe e se murupe sa eni to wa ni ati UK number to wa lori kan na yi e gbon soke e ti wa lori kan na e se baba wa mo ko ni pe kin mo ni kin dupe lowo baba wa ni won se gan ni agba oni tan lori le ni gbogbo igba tan ba tin tu oluwa ma ba won tu nítorí pé àwọn onílẹ̀ sọ wípé bàbá ti dúpà ilẹ̀ a ń láti roko dá lẹ́ni lórí ilẹ̀ Yorùbá yìí á tù wá lára. Àmì àṣẹ. Níṣìlẹ̀ tẹ o. Àmì àṣẹ. Gbogbo ère tí wọ́n ń gbé lé ayé ṣe pátápátá la máa ṣe. Àmì àṣẹ. Àwa ní rí ìdààmú, ní rí kú ọmọ, ní rí kú ọkọ, ní rí kú aya o. Àwọn onílẹ̀ wọ́n á tì wá lẹ́yìn. Ẹ bá ṣe pàlàpàlà wa, ẹ ṣe mo dúpẹ́ o.
God bless you. Ese. Ah, lori oro ti awon baba kan bere lekan yen pe se isu ni planet Saturn ni e. Se ka ka wo leni ni abi ka research e ka to wo. A kan le sare so ni je ri se ngbo mi baba. A ngbo yin sir. Isu Esu kan ni planet Saturn. Esu kan ni planet Saturn. Eun ko sugbon Esu o wa every planet ati Saturn ati Jupiter ati anywhere tori ko Esu de. Esu wa ni ipako every one of us. In fact, te ba fe mu nlo ni Mexico, Esu any crossroad oni le Esu. Ninu science ni ipako onikaluku wa there is a place to je three junction ibe ni I believe pe Esu resides. Esu is the divinity. Mo fe tu nkan ti baba wa so le kan ti won ni pe Olorun kan ni Esu. Ala awon mistake ta ma se niyan ko si awon orisa ti run mo le wa ko si eni ti a npe ni irun mo le ati orisa on la mo won si Olodumare eyo kan on la mo to je pe oun ni oba ajalorun awon oba ta ni nile aye kin se awon oba ti won pe bi ti won soro fun oba original oba ti o je pe awon danran tori oba ton ba se fun won le sumo gan ton mo ma do won le ri ki lo nje be won to be Fulani won yin ibon won yin machine gun ko le debe owo ti ogede ba gbe are e ma fun ni eje ka fi mo sibe nitori akoko wa baba wa ko wa lori kan na won pe lati 3131 egbon soke ti e ti wa lori kan na ka pa pa ni ke se o e kale sir e kale baba inti mo fe bere ni pe nipa gbogbo nkan ti alejo wa ti won ti wa lori kan na lati bi ojo meta bayi gbogbo nkan kan so le ni bayi won ti soro nipa igba ti awon oyinbo ti won wa ku awon eyan wa leru nigba yen pe ifa o so gbogbo nkan ti won o se ibere mi wa ni wipe now won ni ifa ti so gbogbo agitation to wa nle yi gbogbo gbudiyan to nsele yi o ti so lati bi odun marun seyin now gbogbo nti a need lati se se ifa ti seto ifa ti ba wa salaye e fun awon ton wa ni in charge so that kawon eyan le mo ati gbogbo nkan ti awon omo ilu ti won o se to gbogbo wa ko la le wa ni akojopo awon agbagba le kan na. Okay, ese mo dupe e ma gbo lo lodo yin ma ba won down yen mi ni gbe fa lejo wa nitori akoko wa gbogbo awon nkan to ye ki won se ni won tin gbe igbese nitori na lo si je pe mi fe se lei nitori pe o de need to me se so e koko lo wo program yomi professor Okediji yen te ba wo ton then ijokon oro ya tun jade bo awon nkan to ye kan se ni won tin se awon ti won si tetele mi mo boyo ti bo sori sugbon and try lati se atunse se pe igba mi ti nkan ba baje o ma nsoro tunse baba wa bi mama to lori kan na lati America egbon soke ti wa lori ikana baba wa aderoju mama wa e se da mu dupe lowo yin o oluwa seun pe on ti mo fe be baba wa ti ran ba lalejo loni mo kin gan yin e ku atutonu lataro seun ti mo fe bere ni pe baba wa elebu ban imo boye mo won losogbo won soro kan one time pe awa yoruba nkan to je nkan ti wa a fe mojuto a ti ni pe awon roda bi won kan so pe on demon amon demonize nkan ti wa. I hope you're not going to talk about my brother Yomi Falade sir. I hope you're not talking about him. Ara o. Okay, e ma sori lo nba yen. Ata pa e tukun baba wa elebu ban. Okay. E ma sori lo sir. Elebu.
baba wa lebu bon ni pe a ma demonize nkan ti o to je ti wa pe Jesus Christ pe Israel ni Olorun Jesus Christ Muhammad awon Arab ni Olorun Muhammad ti orunmila ni Olorun ti awa ta je omo kotu ojire nje o toro wa nu nja ri ese fa kan ta ri pe ile ile lese oro la e se gan sir question yen to bi gan anybody might ti pe mo fe kan ba yan na le dada e gbo soke baba alejo wa ma e se un baba to wole ni sin te ba gbo ninu awon ona mejo gbogi ta pin fasi ibi ta ti soro religious essence mo ki fa iwori meji kan fun yin be pe ifa ni eni abawa de la barele eni taja bawa in la jamba lo Jesu oni awon ara ju bawa sode o na ni kon mo barele Muhammad on la won ara arabu no bawa de oni o ye kon ma ba lo awon run mo le awon la wa ba wa sile aye awon lo ye ka ma tele in ti baba nso ni ede kan ohun niyan pe igba ti e mo pe egun elegun ko le tun aye eyan se ejo pe mo le sare ki fa ogbe ateyen lati fi down ibere yi. Please do go ahead. Yeah, go ahead. Ogbe ate so pe baba ji ni kutukutu ta ba ji ni feli feli ka toro un lowo olohun ko lohun o ba le buni ko lohun o ba le buniyan aje afonrun mi la ifa nlo torun se egun wa le aye nitori awe aya re ebon won ni o gbe bon be orubo igba ti yo bi e ma ba ngbo o la o dola wa dagba tan o lo fe ore du o lo fe oloba abedu omo aja tin tin benu igba ti o bi egun gbola lo wa dagba tan o fe egun baba ni o bo ni nlo bo egun le baba oni baba laye re ba dojuru bi ti mo fe fayo on na niyan but solution o wa solution kan solution tori ba ni o wa ton agbe pasa pe aroku asa won arosa age age fi won oro sari gbon adia fun e ti so ma be o tin tin bo mo igba to yin so tokan o yori e bo se o gbe bo nbe orubo nje e ma ma je orun e lo ba e ma je orun je ma joye wa pe egun elegun o le gbe wa igba ti egun gbo to dagba tan to fi egun le baba ti e sile ti o bo to lo nbo egun le baba oni baba kini bo ni aye re wa dojuru bi ese te to wa to awon alawo wa ni pe je ki baba re o run pada si isese awon baba aye egun gbola lo ti wa ge to nkan ti baba wa bere to ni pe baba elebu osun dagbonu ti won so be na se ri pelu iwori meji ti mo ti kitele e ba pa ohun ati ogbe atepo e ti ri pe ifa so npa ka mo gan ile ntegbe ti mo kele na o tun so nkan ipe ka bi fun osa olo ifa sada pe oro fun bi ese gan ni eku atotonu lataro a ma mu adagba eto ti enibo sopin ni die die mo dupe lowo gbogbo eyin ti e ti da pon wa lori eto leni ni nkan bi iseju medogun si gbata wa yi a o tun bere eto mi nigbati baba wa kan mi ni soroko won fun yin ki se baba ajala o baba ajala si ma to bi ago mokanla ni agbara olohun ka to bere yen ṣugbọn nkan bi iseju marun iseju by 8:30 sha lagbara olohun ni bi ogun iseju si gbata wa a ma bere to mi alagba to wa lori ikana a baba wa a e ba gbonzoke
Yeah, I call them. And let me yes, I found it. Yes, sir. Now, I'm going to invest for my baby break. It was very, very good. I want to continue with our superstitions of every one Kubawa and our tradition. So, what would that key in Leuba can develop? Teba Eli, who I want Leo Kiri. I want to come out of the change. Won't develop. For instance, in say wo awon kan se baye ti wa ah won le ni nkan ai wo ni nkan ai de be ni awon kankan yi o le mu owo wori le bi o le develop ile Yoruba ton ba encourage as maybe awon tori fight kon wa de ah te ba allow yin awon ibo lati wa ma wo o le fetch owo fun ijoba o le fetch owo fun idagbasoke ile Yoruba. For instance, if you want to see what you do, I see you, you don't see our country, whatever like Jerusalem. One way, deputy, if it is Jesus Christ, Kusile, you, never see Britain, what did you not see about Sile, you, bye, real vote, really tell you through the gate. So, and it very means anyway, Mobile, very elegant, I just put all learning, I go bony at if I say in con, I just one. Is there any relationship between both? Esa, wa da in e ma gbo lodo yin lo nitori pe mo fe pa ibere baba mi to wa loju opo ipapo mo ti yin papo baba wa to wa loju opo lati UK egbon soke 229 e ti wa loju kana. Hello. Hello. Ah mommy wa e ma binu ti mo ni baba mommy wa egbon soke ma. Hello, mo kiyin ka o e ku eto ta. Yes ma. Mo kiyin pe e ku eto e wo baba mi se ri eto te se yi. Olorun a tun ma gbo won yi soke. Ami asedu ma. Tori pe nkan te se yi se mo pe bi pe awon tun. E ji wa loju mo kiyin gan emi Oluwa Tori. Mo check on ko mi ko mi lori Facebook. Okay. Ba mi ki brother mi ni wa to se ye bi ajo wa pe na mi. Okay. Ajo wa pe de ni ajo wa pe lori mi ra. Aya ni yen o. Abalawo ba te se ajo wa pe. Abo rubo ye abo je abo ye boshe o abo ye wosise o emi na ti mo yen o. Gbo ato ati re mi fun. Yes. Ko ku je. Ko ni ki ki ni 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 bi bi. E se gan ma. E se ma. Mi yi to bere je mi ra yi. Ni so ni ba ma pin ni e ki se pe ba wa na wa na ma pin le ki ko to pe ah awon ko lo bere o won ti lo ni bayi tutu ni ra lo lati du bayi. Won ni nipa ogboni fraternity ati ifa se relationship wa laarin awon mejeji abi ba won se je good question sugbon nkan ti baba wa yen bere oro eko yen eko kan ni ta ni lati wa ojo ta ma fi boya ka file a file ti ojo mi a ki boda wa ni odo wa won ni le salon a kan le sare yan fun won laarin iseju kan si meji. Okay. Number 1 ko si nkan ti ninu fa ko si ROF reform of boni fraternity awon Christian and Muslim ni won ni ROF elekeji aborigin gan on ko ni ogboni ti o wa nun fa ogbo to je ni lady ti won ali yen ni won wa ninu ose ogbe ibede ni fatimu oro awon lo ti mu jade lo ti mu iya ibasepo o mu ibasepo jade nbe te ba tun wonu ilete meji na o tun so nipa ogun bi ogbo ni bon se wa nipa ti iya abeni ade Olawumi Abeni Ade to je awo orun to nsun kan omo idi bimo so to wa ti mo analyze ni pe ogbo ni original gangan osugbo
awon yen e ti so lekan eto ilu awon yen ni bi judges ilu to je pe ka se dajo ka pari ija ka to nkan daada ise ti ifaje oye wa pe won se niyan omo abeni ade on de ni gbogbo won lomo ifadele orun en to ba je babalawo on ni eni to modu on gbogboro en to je babalawo ko necessary pe o join ogbo ni tori ko si nkan kan ti o ye se ko on lo le ko eyan ni nkan lati nu fo si nkan ti ifa o menuba ṣugbọn ibasepo to wa laarin ifa ati ogbo ni tawon yan ba nso ogbo ni won ma nro nu so e nro ni aboriji nkan ti ifa so o yato ijo mi a so yin e se gan ni baba mo dupe po lowo yin fun gbogbo eko te ti ko wa lale ke to ma lo ije awon eyan ni anfani lati pe yin leyin eto baba Awon eyan le an le pe mi bo ti e je pe a n sise an lo bi se mo se gbogbo e sugbon ton ba pe an le send message won de le pe mi ma gbe okay but, se e fe fun WhatsApp no le mi wa okay so time yen difference there so se mo le po lowo number yin fun won sa le fi number mi si oju opo okay si wala number baba wa ti e le pe won si lori WhatsApp eyin yan wa mo ma fe nu pe ni e to ba yara ni ogun gbe sugbon ma pe ni kekeke ko ba le sese fun wa +971 55 3 43 39 47 e sora e ma pe won lo ru o nitori se mo pe bi ton wa o ilu won yato si bi bayi gbogbo yin te wa ni ori Facebook eyin ni eni anfani akoko lati gba number baba nitori pe lowo lowo bayi mo ti ba yin pin sori Facebook so ko si pe en wa kalamu te ma fi ko mo ti ba yin pin sibe mo ti send e jo baba mi yes sir. Another thing ni pe ni ilu temi wa won gba WhatsApp call laye mo se yeah o toni a ma pe direct ni okay koni lo ni ilu to wa ko si WhatsApp call ejo so ye e ma try lati pe won direct ni eyin te wa lori YouTube as well ma fi number is be nisin direct call only mo ma call direct call only no WhatsApp direct on booting call only and booting application fine okay one in kan je booting mo bo ko si WhatsApp so mo dupe lowo baba wa baba ma je ki e ma lo ni ori eto yi fun eto yi especially ma je ki ma lo sa e se mo dupe o a ma tun pade ni ojo mejo ni agbara Olorun pelu ogbo Olorun e se sa baba e se imani okay da gbogbo yin te ba je fancy eto yi nkan ti e fe se ni pe aso ti bo wo sorun on ni aso eto yi ni gbogbo eyin ti e ba nife si lati ra pe awa o se erumo awa going back to our root ni o ile awon baba wa ibe la fe lo gbogbo yin te ba ni anfani lati ra te ba ni anfani ti e fe ra aso ti mo wo sorun mi mo boye ri aya mi dada mi mo boye ri aya mi dada aya mi re o abi ba ti won yin so niyan aya mi ni ye be o se mi ri aya mi eyin eyan mi right only going back to my root going back to my root ishadele baba awa ishadele baba wa so if you want this t-shirt what is the function of abore o ti pe o e ti pe ke to be riyan o emi o mo npo yen o e ma je so so ku so to ba di ose to nbo e le bere lowo won tabi to ba di jo Sunday program kan wa ton pe ni ifa olokun asoro dayo ni ago manu role ni ifa olokun asoro dayo ni jo Sunday
ni ola baba ijile ijomo adole kan se bo tori bo nkan to sele ni badan ni ana yen alisila na yen lola ni agbara olorun won ma se ni ola program meta na la ma ni lola nitori ke there's one, there's two, and there's three. Baba Jala is coming up at 11 o'clock or 11:30. Quickly, I'm going to introduce another program within the next 10 minutes so that we can do. If you want this t-shirt or any other t-shirt, right, you can actually contact me through that WhatsApp number. Please, don't write story. Don't write story. If you write story, I won't see it. Just write root t-shirt. Root t-shirt. If you bother me, you're me le. The funniest thing, pe ati yomi ko soko ati yomi falade so oruko kan na le nje image de ntakura efi yomi le for me. Okay, if you want this t-shirt, just write root, don't write any story, just root, root, the one we le fi esi, the one we le ma fi esi. If you want any other t-shirt that we have, any other brand of our t-shirt, maybe if you haven't seen it before, maybe I can show it to you quickly. This is one that we call this one Orioloko on the shoulder, right? And we have another one called Yoruba Omoluabi. This one comes as a package, Yoruba Omoluabi on the chest. Yeah, it comes with a hat, the jacket, and the inner. But we run out of the gray jacket. We still have some few. We have the navy blue, a lot of navy blue in stock. So please don't think this gray one is the best one. And we are introducing Yoruba Omoluabi trouser as well. Hallelujah, Jesus. Okay, we're introducing the trouser as well, so that if you wear it like this, you might want to wear the trouser with it, which is going to go bam with it. So from tomorrow or next tomorrow, before the week runs out, I will have the video of that one as well, so that you can see what it looks like. Guys, I want to appreciate you. I want to thank you. I want to say a very big thank you to all of you who has participated in this program today. Ifa, this program is called Root. Ishadela on Babawa. It comes in, it's supposed to come on Wednesday, but we shift it to Tuesday. So Baba to face the program me. Argument you look at better at a root program one. Please, if you're sending me WhatsApp message, don't send me video, don't send me old video. The chance is that I have seen it. I've seen it before. You got your package. I thought I spoke to you earlier on and you haven't got it before. Wow. One minute. I'm going to put this woman on the spot. There's somebody who just got their package. Let's call her. She probably won't realize she's on live program yet. So let's see. Bawo lo seri? Ah, mo se wole na ni mo se ri niyan so. O fine. Eti wo wo jo fi ti. Iru wo le ra papa, iru wo se omo lu abi le ra ni abi mama ti se. I'm proud to be Yoruba. Proud to be Yoruba. Eh, walk if you have to take this. Okay, walk if you have to take this. Am I worried about the other two by weekend? But what I do, okay, that's another proud customer that I've got a package. I think we posted last week and that was fast. Some package get there fast, some people don't get their thing fast. If you want the herbal mixture, that is the herbal tin, natural herbal remedy for HBP. Like I said, we're working on the soap. Very soon you will be able to have the soap. It's coming. It's Yoruba Natural. It will come soon than expected. I've seen some few people that want the t-shirt, that want the Yoruba Omoluabi. Somebody is asking me which one is proud to be Yoruba. Unfortunately, I don't have the image of that proud to be Yoruba, but don't worry.
Maybe Bajile might be wearing Proud to be Yoruba tomorrow. I don't know what he's going to be wearing, but one of these days I will be wearing Proud to be Yoruba as well on the show. I want to thank you all for being part of this program. It's been a fantastic program, and I've actually enjoyed myself to the fullest. I've enjoyed myself. I've learned a lot of things today. I've learned and learned and learned and learned, and I'm still learning, because learning supposed to be continuous, and we're going to make it to be continuous. On behalf of everybody who has been working behind the scene on this program today, I want to thank you all, and I want to say a very good evening to you all. Hopefully you will see me within the next 10 minutes, and remember, Baba Ajala is coming at 11, so guys, be prepared for another big lecture time. The new program starting in about 10 minutes or so is going to be a brand new program, and I'm sure you will see the difference. And I want to thank the gentleman that changed the national anthem the national anthem montage that we have on the screen before. We have the Nigerian coat of arms there, and this gentleman is the first one in the last nearly 10 months that we've been using this song to say, hey, why can you be saying you're the Dua Nation and you have Nigerian coat of arms there? And we work on it quickly and change it around. Guys, I'll see you shortly. Bye bye. Eyin wa e je ka judge mo ko orin ile Yoruba awani Ogo Adolawo.